The first and the last. Prophet Muhammad is Allah's messenger, the role model and the blessing to the world. ACADIP Nigeria, we are 25 years old, doing dawah since 1995. So far so good, we have achieved a lot. Congratulations to the Muslim Ummah. Triumph of Islam, not in doubt. Triumph of Islam, not in doubt. In the past, not in doubt. At the present, not in doubt. Even in the future, not in doubt. Even in the future, not in doubt. Triumph of Islam, not in doubt. Àṣeyọrí sí Ìsìlámù kò níyèméjì nínú o. Àṣeyọrí sí Ìsìlámù kò níyèméjì nínú o. Lọ́jọ́ àná kò níyèméjì nínú. Lọ́jọ́ òní kò níyèméjì nínú. Kódà lọ́jọ́ ọ̀la kò níyèméjì nínú o. Àṣeyọrí sí Ìsìlámù kò níyèméjì nínú o. Triumph of Islam, it's a divine order. Triumph of Islam, it's a divine order. There is no God worthy of worshipping except Allah, the first and the last. Prophet Muhammad is Allah's messenger, the role model and the blessing to the world. ACADIP Nigeria, we are 25 years old, doing dawah since 1995. So far so good, we have achieved a lot. Congratulations to the Muslim Ummah. Triumph of Islam, not in doubt. Triumph of Islam, not in doubt. In the past, not in doubt. At the present, not in doubt. Even in the future, not in doubt. Even in the future, not in doubt. Triumph of Islam, not in doubt. Àṣeyọrí sí Ìsìlámù kò níyèméjì nínú o. Àṣeyọrí sí Ìsìlámù kò níyèméjì nínú o. Lọ́jọ́ àná kò níyèméjì nínú. Lọ́jọ́ òní kò níyèméjì nínú. Kódà lọ́jọ́ ọ̀la kò níyèméjì nínú o. Àṣeyọrí sí Ìsìlámù kò níyèméjì nínú o. Triumph of Islam, it's a divine order. Triumph of Islam, it's a divine order. There is no God worthy of worshipping except Allah, the first and the last. Prophet Muhammad is Allah's messenger, the role model and the blessing to the world. ACADIP Nigeria, we are 25 years old, doing dawah since 1995. So far so good, we have achieved a lot. Congratulations to the Muslim Ummah. Academy of Islamic Propagation, ACADIP. Hour of Salvation, live on ACADIP TV. With Mallam Yusuf Adepoju. Captivating, stimulating, thrilling, and enthralling. Stay tuned, stay curious, and stay connected. Academy of Islamic Propagation, ACADIP. Assalamu alaikum. Shall I tell you something which, if done, will increase your wealth in manifolds and hand you special abode in paradise? Cultivate the habit of spending in the cause of Islam. The likeness of those who spend their wealth in the way of Allah is as the likeness of a grain of coin. It grows 7 hairs, and each hair has 100 grains. Allah gives manifold increase to whom He wills. Allah is all sufficient for His creatures' needs, all-knower. Beloved in Islam, whoever has the means and wishes to be part of the monthly donation scheme towards the proposed ACADIP University project should kindly inform us through this WhatsApp number. Is 337-88-439. Glory be to Allah. Over 300 pious Muslims all over the world have thus far volunteered to be part of this divine scheme. By Allah's grace, the number keeps increasing on a daily basis.
Dear brothers and sisters in Islam, if you are therefore ready for this monthly Fi Sabilillah, just inform us through this WhatsApp number, or you may send us your full name and the country you are residing. Then you will be added to the university support group within 24 hours. No amount is too small. May Allah make this gesture one of the reasons why you will be admitted into paradise. Aamin. Our bank account details: Zenith Bank, ACADIP Proposed University Project, 10160599297. And for those who have already been added to the groups, kindly invite your family, relatives, friends, and neighbors to join the train of the monthly donors. Those who spend their wealth in Allah's way, by night and by day, secretly and publicly, will have their reward with their Lord. Join this train of donors today and become a pillar of support to this worthy cause of Islam. Assalamu alaikum. Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Tó adúpẹ́ fún Ọlọ́run Ọba. Pastor Williams. Hello? Hello? Pastor Williams. Yes. Ṣé ń gbọ́ mi? Mo gbọ́ yín o. Pastor sẹ́ni lọ pa jẹ́nẹ́tọ̀ yìí. Ó lọ pa jẹ́nẹ́tọ̀ yìí. Pastor Williams. Yes, Okay. sir. Okay, ó dà pé mo ti ń gbọ́ yín. Mo ń gbọ́ yín báyìí, mo ti ń gbọ́ yín. Ẹ ń gbọ́ mi dáadáa. Bẹ́ẹ̀ ni mo tẹ jẹ́nẹ́tọ̀ ní ìgbà tí mo ti pa mo ń sáǹdì ẹ̀ pọ̀ jù. Okay. Kádàrá Ọlọ́run ni, because all of a sudden our generating plant just packed off. Ẹ ń gbọ́ mi? Mo ń gbọ́ yín kí lẹ wí. Mo ní generating plant tá ń lò ó kàn pack off lẹ́ẹ̀kan náà ni. Jẹ́nẹ́tọ̀. Bẹ́ẹ̀ ni kò ń ṣe network ó la ṣe lose contact. Ó kàn pack off. So every. Jẹ́nẹ́tọ̀ yẹn. But àti bọ́ sórí another títí wá ni mò ń sọ kò ń ṣe tọ̀dọ̀ yín. So but a ní alternative náà. Yes, sir. At least tá a bá ń ṣe program báyẹn generating set mẹ́ta ló máa wà stand by. And they are big generating plants. Ẹni jẹ́nẹ́tọ̀ ńlá náà. Bẹ́ẹ̀ ni a ti bọ́ sórí mi. A ti bọ́ sórí ẹ̀. So we are very sorry then. We are very sorry for what actually happened. In fact, it has never happened. Kí generator ṣàdédé pack off náà bẹ́ẹ̀. It has never happened. Ẹ̀yin Christian, ẹ̀yin máa sọ pé irọ́ lè ṣùn pa àbí? Irọ́ ni Sátánì pa ìhàlẹ̀ lásán ni. Ọlọ́run mi ti gbà kóso ògo ni f'Olúwa. Wow, I love that song. Mo ní mo láìpẹ́ orí tẹ́ ẹ kọ́ yẹn gbogbo bàtà tiẹ̀ fún wa lórí kankan gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá wa sọ̀rọ̀. Àmì kọrin sà mo máa ń kọrin gan àmì musician. Irọ́ o. Ìgbésẹ̀ program kì í máa kọrin. Irọ́ o. Bẹ́ẹ̀ ni sà. Ṣé ẹ dá wa lára yá fúnrin díẹ̀. Mo ní màá dá yín lára kódà màá kọ̀kẹ́ fún yín nìyí. Oya. Ṣé kí n sáré kọ̀kẹ́ kẹ́ tó bẹ̀rẹ̀? Kódà ẹ̀kọ́ méjì mẹ́ta. Bí mẹ́ta, ok. Ìjọba ọ̀rẹ́ yí padà. Onídàájọ́ ayé ń bọ̀ o tí yóò béèrè lọ́wọ́ wa. Onídàájọ́ ayé ń bọ̀ o tí yóò béèrè lọ́wọ́ mi. Bàbá yóò béèrè wípé báwo lẹ ṣe lò ó kí ìgbésí ayé rẹ̀. Ìjọba ọ̀run kò dẹ̀dẹ̀ bọ̀dá ẹ yí padà. Ìjọba ọ̀run kò dẹ̀dẹ̀ àfà ẹ yí padà. Ìjọba ọ̀run kò dẹ̀dẹ̀ pásítọ̀ ẹ yí padà. Onídàájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ rẹ̀. Bàbá yóò béèrè wípé báwo lẹ ṣe lò ó kí ìgbésí ayé rẹ̀.
pásítọ̀ tí ń ṣògùn owó àbá àti bìtìrà ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀ aráyé ẹ yí padà onídàájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ wa bàbá yóò béèrè wípé báwo ló ṣe lò ó ìgbésí ayé rẹ̀ àbá tó ń di tírà tó ń fọmọ sọ́wọ́ tó ń fẹ́ ìyàwó púpọ̀ tí kò ṣe bọ́rọ̀ mú fẹ́ o. Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀ aráyé ìpadà onídàájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ mi. Bàbá yóò béèrè wípé báwo lẹ ṣe lọ ìgbésí ayé rẹ̀. Pásítọ̀ tó fẹ́ ìyàwó kan tó kún fẹ́ méjì o tó ní Olúwa wípé òun kóhun kó fẹ́. Àjọba ọ̀run kù dẹ̀dẹ̀ aráyé ìpadà onídàájọ́ ayé ń bọ̀ o tí yóò béèrè lọ́wọ́ mi. Bàbá yóò béèrè wípé báwo mo ṣe lò ó ìgbésí ayé mi. Alágbára tó ń lérí pé bo ní wọ́n gbé gbà. Alágbára tó ń lérí pé bo ní wọ́n gbé gbà. Alágbára tó ń lérí pé bo ní wọ́n gbé gbà. Torí pé mo gbàgbọ́ o alágbára dákẹ́jẹ́ ẹ lè ṣe agbára yín ká Jésù ẹ lè ṣe agbára yín ká Ọlọ́run má jẹ̀mú ipò agbára yín ká. Mo ti kàn tó mẹ́ta. Bẹ́ẹ̀ni ó yẹ kọ̀ọ̀kan nínú rẹ̀. ẹ jẹ́ nǹkan kan fún yín èyí tẹ́ ẹ kọ́kọ́ kọ yẹn òun náà ni màá fi kọ́ fún yín ti ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀. Mo ní èyí tẹ́yìn kọ́kọ́ kọ yẹn òun lèmi náà fẹ́ tún kọ báyìí. Èyí tẹ́ ẹ kọ́kọ́ kọ fún mi èmi náà fẹ́ kọ̀ọ̀kan fún yín. Ṣé kí n kọ́? Pastor Williams. Ẹ̀sìn Ìsìlámù lọ́nà tí Ọlọ́run gbé kalẹ̀ ọ̀nà gbàlà ti dé o kò sí bẹ̀rù rárá o Ìsìlámù dé ẹ̀sìn àlàáfíà. Ẹ̀sìn Ìsìlámù lọ́nà tí Ọlọ́run gbé kalẹ̀ ọ̀nà gbàlà ti dé o kò sí bẹ̀rù rárá o Ìsìlámù dé ẹ̀sìn àlàáfíà. Àwa ni àlàfẹ́ wa àwa ni àlàfẹ́ o ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Àwa mọ Ọlọ́run lọ́kan a ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni àlàfẹ́ wa àwa ni àlàfẹ́ o ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Jésù mọ Ọlọ́run lọ́kan Jésù ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni àlàfẹ́ wa àwa ni àlàfẹ́ o ó ṣe wá lóore pàtàkì ju kèfèrí lọ. Mósè mọ Ọlọ́run lọ́kan Mósè ò mọ Ọlọ́run mẹ́ta lọ́kan. Àwa ni àlàfẹ́ wa àwa ni àlàfẹ́ o ó ṣe wá lóore pàtàkì òṣùbà rere o. Àlàmí ṣeun ṣeun Àlàmí ṣeun Àlàmí ṣeun ṣeun Àlàmí ṣeun máa bẹ̀rẹ̀ mọ́lẹ̀ máa gbé ga máa gbé Àlàmí gẹ́gẹ́ orí mi nílẹ̀ ṣẹ́rẹ̀ o Àlàmí ṣeun ó ṣeun. Èmi náà ti kọ tèmi fún yín o. Hallelujah. Mo rí bẹ́ẹ̀ ni kọ́ lẹ́yìn gbọ́ wo. Bẹ́ẹ̀ ni mo pápápá náà ni mo sì gbé náà pé bó ṣe yẹ kó rí ni èyí tá a máa wá fi kún ṣe rí a tún máa ń fi kan kún gbà míì ẹ mọ̀ tí ẹ̀ jẹun waste time wa náà torí ká lọ sí program of the day. Ṣé wá. No ìṣẹ́jú márùn-ún mi ò tiẹ̀ pé mi ò tiẹ̀ tí mo lo 2 minutes and some seconds ó ní kíní yẹn cut off so mo sì ní. Mo need 2 more minutes. Almost 3 minutes. 2 more minutes or 3 more minutes? No, almost 3 minutes. Kò pé 3 minutes tán. Ṣé kí n lò? Ẹ lo 3 minutes mọ́ fún. Ok, ẹ bá mi ṣe sí 3 minutes. Ẹ ṣe Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún mi. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún mi. Now, mo ti bẹ̀rẹ̀ báyìí. Mo wà lórí ọ̀rọ̀ tí mo ń sọ nípa Isaiah chapter 9 verse 6 nígbà tí Pastor Williams tí wọ́n kò tí wípé á bí ọmọ kan fún wa ìjọba yóò wà ní èjìká rẹ̀
Now, Yes. mo wá ń ṣàlàyé fún ẹ̀yin èèyàn mi wípé Isaiah chapter 9 verse 6 yìí tí wọ́n ti sọ pé Jésù ni Ọlọ́run yìí, ìgbà tá a wá lọ ṣèwádìí a rí wípé Jesus Christ gbogbo ọ̀nà ló ti ń pe Ọlọ́run, ló ń pe ẹnìkan tó dẹ̀ ń differentiate àtòun àtọlọ́run. Nínú àwọn ìrìn tí mo wá ní Matthew chapter 19 verse 16, John chapter 17 verse 3, Jésù sọ wípé ìyà nípẹ̀kun ni èyí, kí wọn kí ó lè mọ̀ ìwọ nìkan ni Ọlọ́run òtítọ́ àti èmi Jésù ẹni tí ìwọ rán. So bí Jésù bá lè sọ pé Ọlọ́run ló rán, ó fi hàn pé kò lè tún jẹ́ Ọlọ́run. Ní John chapter 13 ní verse 16, Bíbélì sọ ẹni tí a bá rán ò lè tóbi ju ẹni tí a rán ni lọ. And in John chapter 14 from verse 27 and 28, Jesus said, "My Father is greater than I." So tó bá wá rí bẹ́ẹ̀, a jẹ́ wípé kò possible láyé kí Jésù jẹ́ Ọlọ́run. Quotation kan wá wà tí Pastor William quote ní Isaiah chapter 7 verse 14, ẹ bá mi sáré lọ síbẹ̀. The book of Isaiah chapter 7 verse 14, wọ́n mú prophecy Jesus Christ wá. Prophecy yẹn ò bá Jésù mọ́ pàápàá o, ẹ máa wò lójú screen ni o. Wọ́n ní therefore the Lord himself shall give you a sign. Behold, a virgin shall conceive and bear a son, and shall call his name Emmanuel. Kò síbi tán ti pè Jésù ní Emmanuel yìí o. Ó yẹ tún wá wò ní verse 15. Ní verse 15, wọ́n ní butter and honey shall he eat, that he may know to refuse the evil and choose the good. Butter, kò síbi tá a ti gbọ́ nínú Bíbélì pé Jésù jẹ butter. So which means ibi tán mú wá yẹn kò refer sí Jesus Christ. Èmi ò tí ì ríbi tí Jésù ti jẹ butter nínú Bíbélì, and I challenge all the pastors in the whole wide world kán wá fi hàn wá ibi tí Jésù tó ti jẹ butter. Jésù tá a wá pè lọ́lọ́run, olóhùn á sọ wípé Eloi lama sabachthani, Olúwa mi Ọlọ́run mi, èé ṣe tó fi kọ̀ mí sílẹ̀. If Jesus Christ were God, which God was he calling upon? If Jesus Christ were God, why did he refuse to be called good Lord? Why did he refuse? Kí ló dé tó fi sọ pé ẹ má pè mí ní olùkọ́ni rere, Olúwa nìkan ni olùkọ́ni rere, Ọlọ́run nìkan ni olùkọ́ni rere. Àná dẹ̀ máa ń sọ gbogbo ìgbà ní Mark chapter 12 verse 29, a ní gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa ọ̀kan ṣoṣo ni. Gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa ọ̀kan ṣoṣo ni. Bí Mósè náà ti sọ ní Deuteronomy chapter 6 verse 4 pé gbọ́ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run wa ọ̀kan ni. So Jésù mọ̀ pé òun ò kì í ṣọlọ́run, ó mọ̀ wípé òun ò kì í ṣọmọ Ọlọ́run, ó mọ̀ pọ́mọ ẹ̀dá ènìyàn lóhun, òun náà lẹ́ka fún wa ní 1 Timothy chapter 2 verse 5 ní 13 kà wípé Jesus Christ a man bí yẹn ṣe rí nìyẹn. My time is over. Yes, ẹ ṣeun. So mo kọ́kọ́ fẹ́ ẹlòṣà àpá. Ok, ẹ fẹ́ sọ̀rọ̀ kó tó di wípé a bẹ̀rẹ̀ second part. Yes, kí ẹ ti sọ ẹ̀dá ìpá ti parí first. A ti parí first one báyìí, bẹ́ẹ̀ni. Ẹ sọ fún wa pé Jésù ẹ lọ sínú ìwé Matthew chapter 1 verse 22. A sì máa padà wá ṣe ìyẹn tá a bá ti parí second part. Okay. So it's okay. All right. A sì máa padà wá ṣe ìyẹn. Now, second part. Èmi ni màá kọ́kọ́ bẹ̀rẹ̀ second part. Okay. Màá dẹ̀ lo ìṣẹ́jú mẹ́wàá. Okay. Màá lo ìṣẹ́jú mẹ́wàá lágbára Ọlọ́run. Lẹ́yìn tí mo bá sọ̀rọ̀ tán, ẹ̀yin náà máa wá lo ìṣẹ́jú mẹ́jọ. Lẹ́yìn èmi náà tún lo ìṣẹ́jú mẹ́fà. Lẹ́yìn ẹ̀yin náà tún máa wá lo ìṣẹ́jú márùn-ún. So àwa lè wá béèrè ìbéèrè kọ̀ọ̀kan ní ọwọ́ ara wa. Tẹ́ bá ti sọ wípé ìṣẹ́jú mẹ́wàá mi ti yá, ẹ̀yin timekeeper, tẹ́ bá ti ní ó yá, mo ti ṣetán o. Ó ti yá. Timekeeper, wọ́n ń sẹ́ẹ̀tì time lọ́wọ́ 10 minutes ó yá. Tó a dúpẹ́ fún Ọlọ́run, alhamdulilayi rabbil alamin. Ẹ̀yin ọmọ ìyá mi tí ẹ̀ ń wò wá láti ilé, gbogbo ọ̀nà ni mo fẹ́ fi sọ fún yín. Jesus Christ tí àwa mùsùlùmí tí a bá mú ọ̀rọ̀ rẹ̀ wá tàbí tá a bá establish, òun náà ni original Jesus Christ tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run tó dá sánmà tó dálẹ̀ tó dá gbogbo ayé, pẹ̀lú àwọn ẹ̀rí tí ò ṣe dispute. Ìdí tí mo fi sọ pé kò ṣe dispute ni wípé tá a bá mú ẹ̀rí wá, ẹja lọ́nú Bíbélì ká lọ́nú Al-Qur'an.
nínú alukur'an several nínú àwọn kan tó lọ́n fi ròyìn ànábì Isa alayhi salatu wa salam tó sì jẹ́ ìgbàgbọ́ àwa mùsùlùmí ká dálẹ̀ ká tún sà ó ní wípé kò sẹ́ni tó lè dispute ẹ̀ Jesus Christ is a prophet of God. Yes, ọlọ́run jẹ́ ká mọ̀. Quran says Jesus Christ was no more than a messenger of God. And Aamin alayhi, we completed our favor upon him. وَجَعَلْنَاهُ مَثَلًا لِبَنِي إِسْرَائِيلَ, and we made him an exemplary conduct for the children of Israel. Ọ̀kan nìyẹn. So nígbà tá a ti mọ̀ wípé Jésù a ní pè ní kankan ju prọfẹ̀tì lọ, ẹjẹ́ wa wò ṣé Bíbélì náà wá ṣàbòsí. Tá a bá rí nínú Bíbélì tán bá pè ní prọfẹ̀tì Ọlọ́run, a jẹ́ wípé Bíbélì àwọn Christian ṣàbòsí wọn àtẹ̀lé nínú Bíbélì. More than 20 places ẹ̀kọ́lẹ̀ ní Jésù ní Bíbélì ti pè Jesus Christ ní prọfẹ̀tì Ọlọ́run nínú Bíbélì. Matthew chapter 21 verse 11 ó pè ní prophet of God. Ó ní behold a prophet of Nazareth. Luke chapter 7 verse 16 ó pè ní prophet of God. Ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣí Luke chapter 24 verse ṣe ti rí ẹwù tí mo gbé sí ojú screen yìí. Matthew 21 verse 11 says, and the multitude said, this is Jesus, the prophet of Nazareth of Galilee. What further evidence are we looking for again? Evidence wo ni à ń tún wá again nígbà tí a rí nínú Bíbélì, nígbà tí Bíbélì pè Jésù ní prophet of God. Matthew 21 verse 11 prophet of God. Luke chapter 7 verse 16 prophet of God. John chapter 4 verse 19 prophet of God. Matthew 21 verse 46 Jésù pè Bíbélì pè ní prophet of God. John chapter 16 verse 14 wọ́n pè Jésù ní prophet of God. John chapter 7 verse 46 wọ́n pè ní 40 wọ́n pè ní prophet of God. Ẹ bá mi ṣí Luke chapter 24 kí n tiẹ̀ tún show yẹn náà lójú screen wọ́n pè ní prophet of God. John chapter 19 verse 17 wọ́n pè ní prophet of God. In fact Jesus Christ referred to himself gẹ́gẹ́gẹ́gẹ́ ẹ wò Luke 7:16 ni. So ẹ̀rí wọn kọ́ and there came a fear on all and they glorified God saying that a great prophet is rising up among us. Prophet náà pé Jésù now. Can a prophet be God at the same time? Can a prophet be son of God? Ọlọ́mọ ṣì wá lọ́nà. Luke chapter 24 verse 19. Kí ni tó wà ń bẹ̀? And he said unto them, what things? And they said unto him concerning Jesus of Nazareth, which was a prophet, mighty indeed and word of God. And all the people, kí la tún ní ìdìmọ́? Kùránì pè ń prophet, Bíbélì pè ń prophet, ẹ̀yin ní ìṣe prophet, pẹ́pà pè ń prophet, ẹ̀ tún pè lọ́lọ́, ṣọ́lọ́ lè jẹ́ prophet, Ọlọ́run ṣì wà lọ́nà. Ẹ jẹ́ ká gbé yẹn lẹ̀ ní Mark chapter 6 verse 3 Jésù gan rí fáà rẹ̀ ó pè rẹ̀ gẹ́gẹ́ ní prophet. Only a prophet is without honor save in his country. A prophet is without honor save in his country. Àwọn mùsùlùmí tún gbà wípé Jesus Christ servant of Ọlọ́run ni. We believe him to be a servant of God. Ẹ rò wípé Bíbélì ò pè ní servant of God ni. Gbogbo omi tí Bíbélì ti pè Jésù ní son of God, son of God, son of God nínú King James version. I swear by Allah, Revised Standard Version padà ń revise ẹ̀. Ó ní mistake ni láti pè ní ọmọ Ọlọ́run. Ó dẹ̀ ń yọ kúrò, ó dẹ̀ ń fi servant sí. Ẹni tí ó bá, we are speaking to the whole wide world. Ẹ gbé Revised Standard Version jáde. Ẹ bá mi sí Revised Standard Version. Ẹ ṣí ẹ jẹ́ kí n wò lójú screen. Ẹ bá mi ṣí Act of Apostle chapter 3 verse 13. Let me compare it with you. Act 3:13 in Revised Standard Version and in King James Version. Kẹwàá wo bá ti rí ṣe tú o. Àwọn ó sì mọ tú àṣírí ńlọ ni. We will never relent. A mọ tú lọ ní o. Ṣé Jésù jẹ́ servant of God? Oh yeah, Act of Apostle chapter 3 verse 13 please. Act of Apostle chapter 3 verse 13. Ẹ gbé wá ní Revised Standard Version, ẹ gbé wá ní King James Version. Both. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Ẹ wo ń tá gbé sójú screen yìí. Act of Apostle 3:13, the God of Abraham, nínú King James Version, and of Isaac and of Jacob, the God of our fathers, glorified his son Jesus. Ẹ̀wọ̀n tán pé Jésù láàrin, son Jesus, ẹ̀yẹn wo ìsàlẹ̀, the God of Abraham, the God of Isaac, and the God of our father, the God of ancestors has glorified his servant Jesus. Can you see the problem? Can you see the abnormality? Son Jesus in King James Version, servant Jesus in Revised Standard Version. Ọlọ́run ọba mọ́ ṣì wà lọ́nà tá a bá ń sọ a ní fact Jésù tá à ń pè lọ́mọ Ọlọ́run tá à ń pè lọ́lọ́run ní Luke chapter 22 ẹ lọ verse 67 I need láti ẹ̀wùlẹ̀ kó tẹ you can even open it Luke chapter 22 wọ́n bí léèrè pé sọ ọmọ Ọlọ́run ni Jésù lóhùn kì í sọ ọmọ Ọlọ́run ó léyìn lẹ́ sọ pé mi ni ọmọ Ọlọ́run ní it kí làwọn ń bá ká alukurani wa ń fọ Jésù mọ́ alukurani wa ní Jésù ṣe kò rúdù sí màmẹ́ Bíbélì ló ń pe màmẹ́ ní woman Bíbélì ló lóun ò fẹ́ rí màmá ẹ ó ní màmá ẹ pé kèfèrí ni kò sí lára wa because kò wà part of us ẹni tí ò bá ti wà níbí kì í ṣara wa ṣódà
ṣọ́mọ yẹ kó pe màmá ẹ̀ ní woman bíbélì náà lẹ tún wá fi mẹ́nu àbùkù kan Jésù tẹ́lẹ̀ respect bíbélì náà lẹ sọ wípé Jésù ń sọ nínú ìwé John chapter 5 verse 22 wípé ẹnikẹ́ni tó bá pe ọmọ ẹ̀yẹ́ ẹ̀ ní fool shall be liable to hell. In Matthew 23 verse 17 same Jesus náà ló tún pe àwọn Jew ní you blind fool. How do we reconcile this? Ó ní ẹni tó bá pèèyàn ní fool shall be liable to hell. Òun náà lẹ tó wá sọ wípé ó sọ pé you blind fool. Ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀sìn Islam gbogbo ẹ̀yin tọ́lọ̀ ń ṣe ní mùsùlùmí ẹ kú oríire. Ànábì Isa alayhi salatu wa salam àṣẹ bẹ̀rẹ̀ ní ṣebí part 1 lélẹ̀. Ànábì Isa alayhi salatu wa salam gbogbo nǹkan tí Ọlọ́run ọba àlékè ọlá tó pè nínú alukur'an làwọn ń bá nu bíbélì tí wọ́n wá ń dọwọ́ bò yìí. Ọ̀pọ̀lọpọ̀ irọ́ wà náà nu bíbélì tí wọ́n ti ṣe mistake o. Nígbà tí mo sọ lẹ́lẹ́kan mo ní kò síbi tí wọ́n ti pè ní Emmanuel and I want Pastor William to prove it to me. Ibi tó ti pè Jésù ní Emmanuel we want to see it. Ibi tó ti jẹ bọ́tà we want to see it. Ẹ pè yàn lọ́lọ́run ẹ ń tẹ́ ẹ pè lọ́lọ́run màá kò ti bẹ̀ fún yín John chapter 20 ni ibẹ̀ làṣírí yẹn wà bó bá jọ́lọ́run kò yẹ kí statement yìí kó jáde lẹ́nu Ọlọ́run kọ́lọ́ má ṣì wá lọ́nà ẹ wá wo nínú àlùkùránì Ọlọ́run wá ń sọ wípé Jesus Christ ẹ wo his mother ẹ má wulẹ̀ kó tẹ̀mí tí ní dẹ̀ his mother was a woman of truth when Jesus Christ was alive when he was on the surface of the earth òun àti màmá ẹ̀ wọ́n ń jẹun Allah says see how I make my sign clear to the world clear to humankind and see in what way they are being deluded from the fact. Ọlọ́run ní bọ́ọ̀n Jésù ṣèjọ́ lọ́hùn màmá rẹ̀ ń jẹun òun náà ń jẹun àwọn ọgọ́ máa sọ pé Virgin Mary wọ́n pè ya Jésù lọ́lọ́hùn ẹ pé Jésù lọ́lọ́hùn Ọlọ́run ní màmá rẹ̀ ń jẹun Jésù náà ń jẹun wọ́n ń yàgbẹ́ oúnjẹ ń dàjẹ́ sínú wọn ebi ń pa wọ́n wọ́n ń mumi. Nínú bíbélì Jésù sọ wípé ògbẹ́ngbẹ́ mi o John chapter 19 verse 28 it was thirsty. Nínú bíbélì wọ́n fún ní ẹja bíbù ó jẹun. Nínú bíbélì Jésù sùn lórí ìrọ̀rí Mark chapter 4 verse 37 to 38 bíbélì sọ pé Ọlọ́run ọba ò kì í sùn nínú Sáàmù 121 verse 4 ọba Ísírẹ́lì kì í tó gbé bẹ́ẹ̀ ni kì í sùn bíbélì sùn lórí ìrọ̀rí wọ́n sì jí wọ́n ní nígbà náà ni Jésù ó sùn lórí pílò ó sùn lórí kúṣìn sọ́lọ nìyẹn bíbélì sọ pé Jésù mu ọyàn bẹ́ẹ̀ mi àtẹ̀yìn bá a ṣe mu ọyàn màmá wa àwọn màmá wa bẹ́ẹ̀ náà ni Jésù náà mu ọyàn àtọ̀tọ̀ circumcision Luke chapter 2 verse 21 wọ́n gé àtọ̀tọ̀ Jésù wọ́n dábẹ́ fún tí wọ́n yọ foreskin yẹn kúrò níbẹ̀ ta ló fẹ́ fi tiẹ̀ jọ bíbélì sọ pé bí Jésù ṣe ń dàgbà náà ló ń increase in knowledge ń tó àṣírí kan fún wa lénìí mo fẹ́ fi hàn wá irú ṣé ẹgbẹ́ ni Jésù àti àwọn áńgẹ́lì ẹni tẹ́ ẹ pè lọ́lọ́ máa fi hàn wá mo ti rí sáàfù bẹ̀ yẹn so gbogbo nǹkan tọ́mọ ẹ̀dẹ́ ènìyàn ń ṣe ni Jésù ń ṣe wọ́n bí nínú obìnrin ni ẹ̀yin ti gbàgbé ni bíbélì sọ nínú ìwé Jóòbù ó ní ẹnikẹ́ni tí a bá bí látara obìnrin ò lè dẹni mímọ́ whoever that is born of a woman can never be clean. Jesus Christ was born of a woman. Jesus Christ was born of a woman. God was born of a woman. The creator was born of a woman. The fashioner of all things was born of a woman. The controller of the affairs, the controller of the whole universe, the controller of the heavens and earth was born of a woman, a mortal woman. Nínú ẹ̀jẹ̀ náà ti gbé jáde ẹ wá ní Ọlọ́run kó lókè ó wá bọ́ ògo rẹ̀ sílẹ̀ bíbélì ló sọ ní Malachi chapter 3 verses ó ní I am the Lord I do not change mi ò yí padà kí lọ́lọ́run fẹ́ gbà ní kó sọ̀kalẹ̀ wá kó wá jáde látọmọ ènìyàn bí iye Ọlọ́run bá sọ̀kalẹ̀ wá tó wá wọnú oyún tó wọnú ikùn lọ ta ni wọ́n ṣàkóso ayé àtọ̀run bó bá jẹ́ pé Jésù kú àgbà pé òkú tán kàn má gbélébù nígbà tí ń pariwo pé wọ́n ní then Jesus Christ died on the cross ńgbà Ọlọ́run tó ti sọ̀kalẹ̀ wáyé tí wọ́n ti kàn má gbélébù ta ni ń ṣàkóso ayé àti ọ̀run sọ́lọ̀ náà nìyẹn Ọlọ́run mọ̀ ṣì wà lọ́nà o Ọlọ́run jẹ́ agbágbọ́ yẹ o Jesus Christ was a servant of God and is a servant of God. My time is up. Pastor Williams. Yes. Ẹ ní ìṣẹ́jú mẹ́jọ. Okay. Láti sọ̀rọ̀. Tẹ́ bá ti ready. Mo jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ ó dàbí mi dáadáa ẹ̀ ń gbọ́ mi dáadáa. Mo ń gbọ́ yín dáadáa clearly. Ó dà ká ní bíbá yín sábìsì yẹn ó dà gbogbo ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lẹ́ ń sọ àwọn kankan ni mo gbọ́ bọ́ọ̀dù náà kẹfẹ́ sọ àwọn kankan fún yín. Ṣé ẹ ti bẹ̀rẹ̀ 8 minutes yín? Mo fẹ́ tẹ́ bá ti ní ó ti yá. Ó ti yá. All right.
ṣe. Okay. Ibi tẹ́ ti bọ́ọ̀rọ̀ democracy kí ni ó tó lọ sọ àwọn kankan mo fẹ́ sọ mọ́ kọ́ọ̀dẹ́ ní láwọn nínú ìrìn àjò yẹn nípa Jesus Christ will not call him. Jesus Christ is a prophet. Yes, of course. Yes, prophet no. Wọ́n tún pè ní olùgbàlà. Wọ́n tún pè ní wonderful. There are many names of Jesus Christ. Jésù kọ̀ọ̀kan ló ní. Ọlọ́run gẹ́gẹ́ fún rẹ̀ gan. Ọlọ́run gan ilé àrùn kọ́ Ọlọ́run is a prophet. Now, àkọ́kọ́ ìmọ̀ fẹ́ sọ pé ìgbà tá a pè ní ẹni ìgbà tá a ti pè Jésù prophet. A lè pè ní nǹkan mímọ́. Àmì nínú Al-Qur'ani gan. Àkọ́kọ́ àjẹká ní ọkọ̀ Ọlọ́run. So, ẹ̀ka àkọ́kọ́ nìyẹn pé there are many names that you can call Jesus Christ. And ẹ̀sọ́ gbẹ́mí kan lẹ́ẹ̀kan pé Jesus Christ has denied his mother by insult her. Jesus Christ is mystery. To know who is Jesus is a mystery. Now, ẹ̀sọ́ wọn pé Jésù sọ pé bọ́lá fún gbogbo ọ̀nà ló fi bọ́lá fún yẹn bẹ́ẹ̀ tí mo fẹ́ kẹ́ mọ̀ wípé Jésù Kristi ń pèrè ẹ̀ lẹ́nìyàn. Níṣì tún pèrè ó lè tún pèrè lọ́mọ Ọlọ́run. Ṣé rí gbogbo ìgbà tí ọba ti fẹ́ ṣiṣẹ́ bí ènìyàn olùyẹ because Ọlọ́run fara hàn ní àwòrán ènìyàn. So ilé ẹ̀ tó sọ lẹ́ẹ̀kẹ́ ní ìparí tẹ̀ sọ ẹni pé tí ó bá yẹ kí Ọlọ́run bá lè sọ̀kalẹ̀ látọ̀run tọ́ba bìlípọ̀ Ọlọ́run mú rárá because Ọlọ́run kò sí ohun tí ò lè sọ ọ̀rọ̀ ẹ̀dá. Bí Ọlọ́run lè wà láyé yìí tó lè tún wà lọ́run Ọlọ́run everywhere ọ̀rọ̀ ẹ̀gbọ́n ní ó ní ibi gbogbo ló wà ibi gbogbo ló wà Ọlọ́run àgbáláyé o ibi gbogbo ló wà gbogbo ní òsì Ọlọ́run wà wúra rẹ̀ ìlú ìrìnlẹ̀ to come to the ẹgbọ́n mi inú ìwé ibi ẹ̀kọ́ tí mo fẹ́ bá yín sọ̀rọ̀ láì Colossians chapter 1 verse 13 ẹgbọ́n ohun tí bẹ́ẹ̀ lè wí fún wa níbẹ̀. Kólósè orí kìíní ẹsẹ̀ 13 ẹgbọ́n tí bẹ́ẹ̀ lè wí. Ẹni tí ó gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn. Ẹni tó gbà wá kúrò ní ọwọ́ agbára òkùnkùn. Ó sì ṣí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Ó ṣí wa nípò that is our God. Ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀ sẹ́rí ẹ̀rí tí mo máa ń sọ fẹ́rẹ̀ kan fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí mo bá ń sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ ẹ máa ẹ̀rí pé gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ ọ̀dàdúkà ni you are coming lẹ́wọ́ pé láti against ọ̀rọ̀ yẹn tẹ̀síwájú ní verse 15 yẹn verse 14 àbí 15. Ẹni tí í ṣe àwòrán Ọlọ́run tí a kò rí àkọ́bí gbogbo ẹ̀dá. Ẹ gbọ́ gbogbo dẹ́rẹ́ sọ̀rọ̀ ní Jésù ó pè ní prophet níbẹ̀ yes of course àárín rẹ̀ tó lè rí ọjọ́ ọ̀la Ọlọ́run nìkan ló lè rí ọ̀la ó dẹ̀ á sọ pé Jésù gan is a prophet too. So now ohun tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn Jésù jẹ́ prophet kò sí orúkọ tá a ti tí ò jẹ́ gbogbo àbùdá Ọlọ́run níbẹ̀ nínú rẹ̀ Ọlọ́run lè jí òkú dìde Ọlọ́run lè sọ òkú dà láàyè Jésù rẹ̀ Ọlọ́run fún ní agbára láti ṣe bẹ́ẹ̀ ohun tá a fi pè é ní àwòrán Ọlọ́run nìyẹn Jésù jẹ́ àwòrán Ọlọ́run bẹ́ẹ̀ náà Jésù bíbélì èrò pé Jésù tó sọ fún wa bẹ́ẹ̀ pé òun àti bàbá ọ̀kan làwọn. So our God is invisible. Jesus Christ is a picture of God. For you to understand that Jesus Christ is a picture of God until you have the power of the Holy Spirit. So we can never rule it out. We can never rule it out. The work in our life. Gbogbo èyí tẹ́ ń kóòtù yẹn tẹ́ ń ká lẹ́ẹ̀kan tẹ́ ń sọ gbogbo yẹn àìlóye ni o kò síbi tí bíbélì ti àkọ́ra wọn rárá àǹdẹ Ọlọ́run sì ní ìtí Ọlọ́run ọba pera rẹ̀ lọ́lọ́run kò sí ohun tí ò lè pera ẹ̀ yóò pera Ọlọ́run direct náà ni ìkan méjì tó wá fẹ́ fi yé yín ni wípé ẹ bá mi lọ sínú ìwé verse 16 to 17 yẹn náà ibi tá à ń ka yẹn Kólósè yẹn ẹgbọ́n tí bíbélì wí fún wa níbẹ̀. Nítorí nínú rẹ̀ lé a ti dá ohun gbogbo. Nínú Jésù ṣé ẹni tó mú ẹ̀sìn Islam ọ̀dọ̀ ìṣọ̀ àmẹ́bí ṣé àdá ohun gbogbo nínú àmẹ́bí ni. Now ẹ sọ wípé lẹ́ẹ̀kan ẹ sọ̀rọ̀ pé Jésù sọ pé òun fẹ́ mú mi nítorí pé ó wá láwòrán ènìyàn definitely ó wá láwòrán ènìyàn la wí náà ó wà ní àwòrán ènìyàn Ọlọ́run wá láwòrán ènìyàn gbogbo ohun tẹ́nìyàn ṣe padà ní Jésù bọ̀ lọ sí. Ó bọ́ ògo rẹ̀ sílẹ̀ lọ́run ó sì wá sáyé. So please mo kẹfẹ́ kò yẹ yín dáadáa ju bí ẹ ṣe wà tẹ́lẹ̀ lọ.
mo fẹ́ kẹ́ rí ìran Jésù yẹn náà ẹ sọ pé ìgbà Jésù gbọ́ nífi gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ látàárọ̀ ẹ̀ kọ́ dẹ́mu Jésù ẹ sọ pé ìní Jésù yìí mo Jésù bọ́lẹ̀ dá gbé mọ́ ẹ mọ little bit tẹ́ mọ̀ òun náà ní pé láti wú o palẹ̀ ẹ mọ̀ nípa láti yẹ̀yẹ́ ẹ mọ̀ nípa láti fi ṣẹlẹ́yà so ìkànnì tí mo tọ́ lọ sọ fún yín ni pé ẹ mọ̀ ṣe gbàgbé ẹ lọ sínú ìwé Hebrew chapter 1 verse 3 Hebrew ẹgbẹ́ sórí screen yẹn èmi náà fọgbọ́n wò yín lórí live Hebrew chapter 1 verse 3 yes. ẹni tí ń ṣe ìtẹ̀sẹ̀ ògo rẹ̀. ẹni tí ń ṣe ìtẹ̀sẹ̀ ògo Ọlọ́run yẹn. àti àwòrán òun tìkára rẹ̀. àwòrán òun tìkára rẹ̀. yóò sì fi ọ̀rọ̀ agbára rẹ̀ mú ohun gbogbo dúró. Ọlọ́run fi ọ̀rọ̀ agbára rẹ̀ mú gbogbo dúró. lẹ́yìn tí ó sì ti ṣe ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀. ó ń pèsè ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀. ó jókòó lé ọwọ́ ọ̀tún ọláńlá lókè. ó jókòó lé ọwọ́ ọ̀tún ọláńlá lókè. you see listen to me mo tí mo sọ fún yín nìyẹn tí ò yé yín ní ọ̀rọ̀ Ọlọ́run. a sọ fún yín wípé God tẹ́rí when we are talking about Trinity this is where you will see the form of Trinity the God the Son the Father the Son and the Holy Spirit. tá a bá sọ pé ìjẹ́ Ọlọ́run tá à ń sọ Jésù yẹn mo sọ fún wa pé kò kí í ṣe nípa ìdí tá a bí ènìyàn àbí mystery ní ìjìnlẹ̀ it's the power of Holy Spirit it's an inspiration it's a revelation. so ṣá gbogbo ẹni tí wà gbogbo ẹni tẹ́ ẹ lórọ̀ fẹ́ láti gbogbo ẹgbẹ́ gbogbo ẹ̀yin onígbàgbọ́ àgbáyé tẹ́ ẹ ń gbọ́ mọ́ pé ọ̀rọ̀ tí ń sọ yìí yóò yẹ yín torí pé kò lè yá àwọn tí ò ṣe nínú ẹ̀mí mímọ́. so gbogbo ọ̀rọ̀ àgbélébú tí ń sọ ọmọ tó rí bíbẹ̀ pé bíbélì pé ọ̀rọ̀ àgbélébú lójú ẹni tí ń ṣègbó ní ọ̀rọ̀ wèrè ni. Olúwa yóò yẹn ràn yín lọ́wọ́ láti jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kò lè yé wa. now wọ́n á fẹ́ sọ fún wa if you know Jesus you know God. wọ́n wà nínú ìwé John nínú ìwé Jòhánù orí 8 ẹsẹ̀ 19 ẹgbọ́n ohun tí bíbélì wí bẹ́ẹ̀ yes John chapter 8 verse 19 yẹn dáa ọ̀sẹ̀ bá mi kà bẹ́ẹ̀. ẹ ṣeun ẹ má bínú sà bẹ́ẹ̀ gbọ́ ni o. nítorí náà wọ́n fún pé níbo ni bàbá rẹ wà. Jésù dáhùn pé ẹ̀yin kò mọ̀ mí bẹ́ẹ̀ ni ẹ kò mọ̀ bàbá mi ìbá ṣe pé ẹ̀yin ti mọ̀ mí ẹ̀yin ìbá sì ti mọ̀ bàbá mi pẹ̀lú. tẹ́tí gbọ́ níbẹ̀ yẹn Jésù pé tẹ́ bá ti mú òun ẹ̀ ti mọ̀ bàbá rẹ̀. mo fẹ́ ra dá yín padà mo fẹ́ padà sí ẹ̀ níbi ẹ̀kọ́ tẹ́tí kọ́lẹ̀ tẹ́sọ̀rọ̀ tẹ́sọ̀lẹ̀ kẹ́sì àwọn apọ́sọ̀rọ̀ orí 3 yẹn mo fẹ́ sàlàyé kẹ́kẹ́ fún yín bẹ́ẹ̀ tí ò yé yín. tẹ́ni wọ́n kọ Jésù Ọlọ́run kọ Jésù sílẹ̀ so mo fẹ́ sọ bóyá bá gbọ́ yín dáadáa torí pé sáfìsì òdàdà ń bẹ̀ yín dáadáa mo ń gbọ́ àwọn kankan bẹ́ẹ̀ tí mo fẹ́ tó jẹ́ topographic error nínú ohun tó yé yín. 9 seconds. táìmù yín ti pé. kiri 13. ó ti pé. ó ti pé àbí. bẹ́ẹ̀ni ẹ ṣì láǹfààní 5 minutes. 5 minutes. ọkùnrin nílẹ̀. èmi ní 6 minutes ń sẹ́yìn ṣì láǹfààní 5 minutes more. èdè òkè God bless you. ṣé tí a bá ṣe lẹ́yìn pé ààyè wà fún béèrè àbí. bẹ́ẹ̀ni ààyè máa wà fún béèrè. mo lè béèrè nínú àlùkùránì àbí. bẹ́ẹ̀ni èmi ní ìṣẹ́jú mẹ́fà ń sìn 6 minutes. ṣé kí n bẹ̀rẹ̀. ẹ mọ̀ sọ. ìṣẹ́jú mẹ́fà mi náà ni ó máa jẹ́ the last one lórí abala ẹ̀yin lẹ́nu ìṣẹ́jú 5 tó kù ṣé kí n bẹ̀rẹ̀. Can I start? Hello? Hello, yes, mo ti gbọ́ yín. ṣé kí n bẹ̀rẹ̀. ẹ bẹ̀rẹ̀ báyìí. all right tó ẹ ṣeun Pastor Fẹ́mi Williams ọ̀rọ̀ mi ò ní pọ̀ torí ìṣẹ́jú 6 péré ni mo ní. ẹ sọ wípé Jésù jẹ́ àwòrán Ọlọ́run. Isaiah chapter 40 verse 18 Bíbélì sọ wípé ta ni ẹ̀yin ó fi èmi Ọlọ́run wé tàbí àwòrán kí ni ẹ fi bá èmi dọ́gba. Response. Now quotation méjì kan wà tí màá fún wa kó tó di pé time mi tán. Act of Apostles chapter 2 verse 22 ẹ wo ohun tí Bíbélì sọ ń bẹ̀ kẹjẹ́ ká dì mú. Hebrews chapter 2 verse 9 Act 2:22 ẹ máa wo Bíbélì sọ Act 2:22 wọ́n ní you men of Israel ẹ gbọ́ ọ̀rọ̀ yìí Jesus of Nazareth a man approved of God not a God approved of God. A man approved of God among you by miracle and wonders and signs which God did through him. Tí Ọlọ́run ṣe which God did by him. Ẹgbẹ́ yẹn lọ. Hebrews chapter 2 verse 9
ẹ tó wá wo eléyìí o Act 2:22 jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ló àpòfù Jésù. But now Act of Hebrews chapter 2 verse 9 Hebrews chapter 2 verse 9 says ẹgbọ́n tán pé Jésù láàrin Jésù táwa pè ní Ọlọ́run ó ní but we see Jesus who was made a little lower than the angels. Allahu Akbar. Jesus Christ was lower than the angels. Now ẹ jẹ́ ká wá lọ sí Colossians chapter 1 verse 16 tẹ́ fi rí wípé àwọn ọ̀rọ̀ bá ṣe ráwọn on and off ní ṣe Bíbélì tá a bá rọ̀rọ̀ tó dáa á tún ráwọn tó ń gbára wọn. Colossians chapter 1 verse 16 I'm sure no rational thinking person ó máa agree lórí eléyìí. Ẹgbọ́n tán pé Jésù láti verse 15 Colossians chapter 1 verse 15 ẹgbọ́n tí verse 15 pé Jésù ó ní for by Jesus were all things created gbogbo àgbáyé tí ń gbọ́ mi that are in heaven wọ́n ní Jésù ló dá gbogbo tó wà ní heaven Jésù ló dá tó wà ní heart visible and invisible whether they be thrones or dominions or principalities or powers all things were created by him and for him. All things were created by Jesus Christ. Ẹ dákun torí Ọlọ́run níbo la wá fọlọ́run sí Ọlọ́run ọ̀dá nǹkankan Jésù ló dá gbogbo ẹ̀. Ẹ wá wo verse 16 now ní verse 17 wọ́n wá ní and he is before all things Jesus is before all things and by him all things consist. Níbo la wá fọlọ́run sí if Jesus Christ is before all things níbo la fọlọ́run sí ẹ̀yin ọmọ ìyá mi Ọlọ́run ní ṣì wà lọ́nà o ẹ wá wò Jésù tá a wá sọ wípé òun ló dá gbogbo ṣe bí ẹni tó dá nǹkan yẹ kó mọ̀gbà tí nǹkan expire ẹ lọ wo Matthew chapter 24 verse 36 eléyìí ni màá fi kẹsẹ̀ lẹ̀ àṣírí lélẹ́yìí o Jésù tó dá lé ayé tó dá gbogbo ẹ̀ kó mọ̀gbà tá yí ọ̀pá rẹ̀ Matthew chapter 24 verse 36 ṣọ́ọ̀kì ńlá lélẹ́yìí ẹni tó dá ilé ayé tó dá gbogbo ẹ̀ ẹjá wá béèrè pé ńgbà ogan la yí ọ̀pá rẹ̀ Matthew chapter 24 verse 36 ẹ jẹ́ bá mi wo àwọn quotations of different versions of the Bible ẹ gbé New Revised Standard Version náà New Revised Standard Version wow wọ́n ní ẹ wo New Revised Standard Version but about that day and hour táyé máa parẹ́ Ọlọ́run ọba kábíyèsí Ọlọ́run tí n bá kò tí nǹkan kan mọ́ ní àṣálẹ̀ eléyìí ti tó ẹni tó dá sánmọ̀ tó dálẹ̀ tó dá gbogbo nǹkan ó wá ń sọ fún wa nínú Bíbélì ó ní nípa ọjọ́ kẹyìn that day ọjọ́ náà and that hour àti wákàtí náà no one knows kò sẹ́ni tó mọ̀ neither the angels àwọn áńgẹ́lì gan ò mọ̀ the angels of heaven nor the son tó wà ń bẹ̀ yẹn Jésù ni but only the Father only the Father ẹ jẹ́ tó tún kà one of the most beautiful verses of the Bible ó ṣòro ìdá tí Jésù jẹ́ Jésù kò ní agbára kankan àfi tọ́lọ́ bá fún un ṣe Bíbélì náà ló sọ pé all power is given unto him by who all power wọ́n ní Jésù sọ mi di ọtí wáìnì ńgbà tó sọ mi di ọtí ṣe bí omi ló sọ di ọtí àbí kí ló dé tí ò sọ òfurufú di ọtí ṣé ó lè create nǹkan kí ni Jésù lè create wọ́n wá ní but about that day and hour no one knows neither the angels of heaven nor the son but only the Father. Èmi pè yín sí ojú ọ̀nà tẹ́ẹ̀tì mọ Jésù ní o ojú ọ̀nà tẹ́ẹ̀tì mọ Jésù kẹ́ẹ̀fì lè mọ̀ wípé Jesus Christ servant Ọlọ́run àti mẹ́rin ẹ̀wá prophet Ọlọ́run àti mẹ́rin ẹ̀wá son of man amẹ́rin ẹ̀wá man amẹ́rin ẹ̀wá kò lè jọ́lọ́ amẹ́rin ẹ̀wá ọmọ ẹ̀dá ènìyàn ní amẹ́rin ẹ̀wá kò mọ̀gbà tá yóò parẹ́ amẹ́rin ẹ̀wá kódà kò máa àsìkò ẹ̀rùn yàtọ̀ sí àsìkò òjò torí wípé rò pé òun ọba èso lára igi ọ̀pọ̀tọ́ kò bá igi ó sì ṣépè fún igi ọ̀pọ̀tọ́ so gbogbo eléyìí láti mú jáde wá láti prove jáde nínú Bíbélì àwa rán sí àwọn ọmọ ilẹ̀ Ísírẹ́lì nìkan ni ó ní àkùrán bí kò ṣe sí àgùntàn ilẹ̀ Ísírẹ́lì Ọlọ́run sọ náà Al-Qur'an ni pé ìrẹ́ Jésù o àrùn níbi kankan àní Aamin alẹ́ ìwàjà àdínáàkú mathalan li bani Israila ilẹ̀ Ísírẹ́lì nìkan ni iṣẹ́ rí òde Nàìjíríà gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ wá ń pariwo oyin ní orúkọ Jésù oyin ní ẹ̀ ń tanra yín ni o ó wọlé ayé mi kò tún sọ̀rọ̀ ẹ̀kún irọ́ ni o kò lè jẹ́ ọ̀jìyàn lọ́wọ́ nínú Bíbélì Jesus will be on the throne of the Father judging the 12 tribes of Israel Matthew chapter 19 verse 28 tẹ́ bá dénú Bíbélì tẹ́ bá rí bẹ́ẹ̀ don't ever believe me judging the 12 tribes of Israel my time is up. ẹ ṣeun ẹ kú. you have 5 minutes. all right. ṣe ẹ ti ready
ṣé ti ready? Ó ti yá. All right, go. Now kẹfẹ́ pé níbi tí ẹ fẹ́ parí ọ̀rọ̀ yìí sí ohun tí mo kẹfẹ́ jẹ́ kó yẹ yín bẹ̀ ni pé ẹ sọ pé Jésù Kristi kọ̀mọ̀gbà tá yóò parẹ́ kọ̀mọ̀gbà tí kọ̀mọ̀gbà tí kọ̀mọ̀gbà ẹ̀rù kọ̀mọ̀gbà òjò kí ẹ ṣá mo sọ ní mo ti sọ gbogbo ẹni tó bá fẹ́ díjọba ọ̀run ṣá kọ́mọ kọ̀ọ̀dẹ́mu Jésù àgbọ̀ yìí o ẹ ti kọ̀ọ̀dẹ́mu ẹ̀jú ẹ mọ̀ sọ fáwọn yẹn pé ní Jésù mọ̀ wẹ́ ẹ̀ ní kẹ̀kẹ́ ń bẹ́ o lórí gbogbo tẹ́ ẹ sọ báyẹn bí kọ̀ọ̀dẹ́mu Jésù ohun tí Jésù sì wá ohun tí túmọ̀ ní pé tẹ́ mọ̀ pé ó sọ ó kéré ẹ̀ lé nìyẹn kí lè nìyẹn mọ̀ ìyẹn rẹ̀ ó sọ̀rọ̀ gẹ́gẹ́ bí èèyàn níbẹ̀ ṣe tó bá ti fẹ́ sọ sí àwọn gẹ́gẹ́ bí ènìyàn ti pè ara ó di dandan kó sọ̀rọ̀ ẹ̀ bí èèyàn ibi tó ti ní pé he was low down than angel yes of course ó di ènìyàn níbẹ̀ yẹn ni gbogbo ìgbà tó bá ti fẹ́ rí àwòrán Ọlọ́run nínú Jésù ẹ̀ rí i pé yóò hayara ẹ̀ yóò di alágbára yóò di àṣẹ̀dá yóò di alágbára gíga jùlọ ṣùgbọ́n níwọ̀n bàgbà tí tó bẹ́ẹ̀ ti rí ẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn torí pé ó pẹ̀rẹ̀ mẹ́ ọmọ ènìyàn definitely kó hùwà ènìyàn sá so Ọlọ́run pín lóye because gbogbo tí ẹ mú jáde yẹn àìlóye ọ̀rọ̀ Bíbélì nìyẹn Bíbélì sì pé yẹn ọmọ nǹkan tó wà nú èèyàn ọmọ nǹkan tó wà nú gbogbo ènìyàn ń tà pẹ́ ní prophet nìyẹn ọmọ ọkẹ ẹ̀yin ẹ̀ tango ẹ̀yin ẹ̀ ní pé prophet ni prophet ni Jésù náà Olúwa yóò ràn yín lọ́wọ́ mo fẹ́ sọ ọmọ kẹfẹ́ sọ̀rọ̀ yìí kẹ̀kẹ́ fún wa nínú àtọ̀bà pẹ̀lú tó ti yé. Pastor William. Okay, it's a pause. Good. Àmọ́ tó ṣe okay nọ́mbà Pastor William kan ṣàdédé switch off okay bring me okay let me Pastor William ti lo okay nígbà sọ̀rọ̀ ní Pastor Williams. Yes sir. Kíní yẹn ṣàdédé cut. Mo ní bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ ó cut nígbà tẹ́ lo 2 minutes 40 seconds. A dẹ̀ ti pause àti pause báyìí. Sá hello sir. Hello. How many minutes mo ti lò? Ẹ ti lo 2 minutes 20 seconds. So a pause ẹ̀. Okay. Gbogbo ayé dẹ̀ ń wò wá a pause ẹ̀ lójú screen. So nsìn any 2 minutes 40 seconds báyìí. Okay. Àbí ṣé ká sọ di 3 minutes ẹ jẹ́ ká fún yín ká sọ di torí ẹ ráǹdì tọ̀dọ̀ tèmi náà ẹ ráǹdì. Yes. Mo ń bá yín sọ̀rọ̀ nípa iṣẹ́ àwọn àpò after. Ó yá ẹ jẹ́ ká gbé sí 3 minutes ó yá ẹ fi sí 3 minutes. Okay ẹ máa sọ lọ so 3 minutes àti sọ di 3 minutes. 3 minutes àbí. Bẹ́ẹ̀ni 3 minutes. Okay yes. Ẹ̀yin ọmọ ènìyàn yẹ ẹ̀yin ènìyàn Ísírẹ́lì ẹ gbọ́ ọ̀rọ̀ wọ̀nyí Jésù ti Násárẹ́tì ọkùnrin tí a fi hàn fún yín láti ọ̀dọ̀ Ọlọ́run wá nípa iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu àti ti àmì tí Ọlọ́run ti ọwọ́ rẹ̀ ṣe láàrin bí ẹ̀yin tìkálára ti mọ̀ ọ́ pẹ̀lú ẹni tí a fi lé yín lọ́wọ́ nípa ìpinnu ìmọ̀ àti ìmọ̀tẹ́lẹ̀ Ọlọ́run òun ni ẹ̀yin mú
kí a sì ti ọwọ́ àwọn ènìyàn búburú kàn mọ́ àgbélébù. iye ẹ dúró níbẹ̀ mo fẹ́ sọ fún yín nìyẹn gbogbo ìdá sọ pé wọn ò pẹ́ Jésù òkú kọ̀ọ̀kan wọn kẹ́ má gbélébù ẹgbọ́n tí bẹ́ẹ̀lì wí ṣé ẹni fa bẹ́ẹ̀lì kẹ jáde wá níbí báyìí tó lè takò ọ̀rọ̀ bíbélì yẹn pé wọn kẹ́ Jésù má gbélébù ni. now sẹ́rí ohun tí mo kẹfẹ́ sọ fún yín ni pé ẹni pé Jésù lágbára kò sí ẹ̀yánu kan wọ́n sọ mi kò sí sọ ẹ̀pẹ̀dọ́ tí èdè wáìnì nígbà ẹni tó òkú tó jí dìde ńkọ́ ànábì kẹ́ńpẹ́ tó jókòó dìde ni ṣé àná afọ́jú tó lajú rẹ̀ ń ta bí láfọ́jú láti inú ìyá rẹ̀ ńkọ́ ẹ ti rí kànú Al-Qur'ani pé ẹni Muhammadu lajú afọ́jú rí arọ ọkùnrin tí olùbẹ sáìdà 38 years ìbẹ sáìdà tó pàṣẹ pé kó dìde ńkọ́ alágbára ní sẹ́rí tí ẹ bá rí wípé òkú ọjọ́ kẹrin tó ti jẹrà ó jí dìde tẹ́ ẹ bá rí pé ìṣẹ̀lẹ̀ kẹsẹ̀lẹ̀ nínú bíbélì wípé Jésù bìlì tó kò lè dá nǹkan kan ṣe ènìyàn ó sọ fún wa wípé kò sóhun tẹ́nìyàn lè ṣe àfi Ọlọ́run so ilé mo fi sọ fún yín sà sẹ́rí àbáyézù Olúwa ràn yín lọ́wọ́ sà ministry Ọlọ́run fún yín ní ìrẹ̀ ọ̀run bí mo ṣe ń sọ yẹn náà mo dẹ̀ rí pé síbẹ̀ náà òye ò tí ì yé yín o because àwọn mistakes àbí àwọn ọ̀rọ̀ tí ò yé yín ibi tí bíbélì bá ti ń sọ̀rọ̀ bíbélì ó dẹ̀ tún wá yóò dẹ̀ tún gbogbo bíbélì tẹ̀ ń kà yẹn ká láti ká láti ibi tó ti ń bọ̀ ìjọ pk fast lórúkọ jẹ́ Olúwa ràn yín lọ́wọ́ lẹ́yìn mo fẹ́ sọ kankan kó tó di pé mo round up kì í tẹ̀ mí ìṣẹ́jú kan náà ẹ sọ fún wa pé ẹ̀sìn àlàáfíà nínú ẹni ẹ̀sìn Islam kí là ń pè ní jihad mo fẹ́ kẹ́ bá mi sí lọ sínú ìyìn tí béèrè ẹ bá mi lọ sínú ìwé Al-Qur'an ó wà Al-Qur'an chapter 61 surah 61 verse 4 only said surely Allah loved those who fight in the way in the rank as if they were a firm and compact wall. ẹgbọ́ ó ní Allah fẹ́ràn àwọn ẹni tí ń ja ìjà sí ọ̀nà ẹ̀sìn rẹ̀ èyí tí wọ́n ṣe kí ni tí wọ́n tò lẹ́sẹẹsẹ gẹ́gẹ́ bí ògì tó bẹ̀rẹ̀ sí ní lọ tó bẹ̀rẹ̀ sí ní ìjà ẹ̀sìn ìjà you fight not that they are preaching in his way they are fighting. wọ́n láti sọ fún mi ẹ̀ mọ̀ pé gbogbo àwọn boko haram ẹni jihadist they are fighting jihadist Olúwa yóò rẹ̀ lọ́wọ́ sà because of my time lórúkọ Jésù Olúwa yóò jogun iye àti ìjọba àlàáfíà rẹ̀ fún yín orí ọ̀fẹ́ tẹ̀símẹ̀ tí Jésù jẹ́ ọ̀rọ̀ yóò dára fún gbogbo ìdá sọ pé Jésù sọ pé kí ni ẹmúkẹwà àìlóye ọ̀rọ̀ Ọlọ́run ni gbogbo tẹ wú yẹn ẹrẹ́sì ni. sọ ibi tó ti já kí ẹnìkan Jésù já kí ẹ padà ẹ̀rẹ́ ti eléyẹn ní bíbélì Olúwa yóò fi ẹ ṣeun yẹ àkókò béèrè àbí. bẹ́ẹ̀ ni tó adúpẹ́ fún Ọlọ́run àkókò ìbéèrè la wà yìí. ọbẹ̀ béèrè ni. ó yá ẹ béèrè ìbéèrè tiyín kémi náà tó béèrè. ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ béèrè sà. all right. ní ọwọ́ yín. bẹ́ẹ̀ni. mo fẹ́ kẹ́ bá mi lọ sínú ìwé inú Al-Qur'an. Qur'an ó yá ẹ ṣe bẹ́ẹ̀. ó yá. ẹ bá mi lọ sínú Al-Qur'an ẹ bá mi lọ sínú níbi tí mo kà lẹ́ẹ̀kan yẹn ẹ sọ fún mi pé ẹ̀sìn àlàáfíà ni ẹ̀sìn Islam number one tí mo kọ́kọ́ fẹ́ béèrè ní pé sà bóyá kẹ́ ẹ dá mi lóhùn direct báyìí ṣé Ọlọ́run nìkan ló sọ̀rọ̀ ní Al-Qur'an ni àbí yẹn náà sọ̀rọ̀ mẹ́. ṣe rí Al-Qur'an. no Al-Qur'an ṣé Ọlọ́run nìkan ló sọ is only God speaking Al-Qur'an or there's a human message there. gbogbo tó wà nínú Al-Qur'an pátá Ọlọ́run gbogbo tó wà nínú Al-Qur'an pátá revelation Ọlọ́run ni kódà tẹ́ ẹ bá rí tọ́lọ́mbà ń quote wípé wọ́n sọ báyìí ẹnìkan sọ báyìí Ọlọ́run ní ń quote ẹni yẹn ọ̀rọ̀ Ọlọ́run ni. èmi gbọ́n tẹ sábìsì yìí bá àdìsá. ohun tí mo Pastor William ṣé ń gbọ́ mi. ṣé ẹ gbọ́ mi báyìí. hello. hello sir. ṣé ń gbọ́ mi báyìí. mo ti ń gbọ́ báyìí. gbogbo ntẹ bá nú Al-Qur'an Ọlọ́run ló sọ. hello. gbogbo ntẹ bá gbọ́ nú Al-Qur'an Ọlọ́run ló sọ. Pastor Williams. sábì mi ò dá o bóyá kí n fún yín ní ẹ̀tẹ̀ mi kẹ́ ẹ pè sí. ok ẹ pè Airtel fún mi. ṣé n pè fún yín àbí kí n fi ìwádìí kẹ́ẹ̀dì bóyá kí n.
ẹ pè fún mi ṣé ẹ̀ ti ń gbọ́ mi báyìí. Ìṣe ẹ tẹ̀ mi ìbò tí a gbàgbọ́ 080 27 08027. 080. Hello. Ọ̀ya mo ti ń gbọ́ lọ. Hello. Hello. Room 2767. Hello. Hello. Ṣé ẹ gbọ́ mi? Mo ń gbọ́ yín clearly. Mo ń gbọ́ yín clearly gan. Sábìsì ẹ̀tẹ̀ ti dà báyìí. Mo ń gbọ́ yín dáadáa. Ṣẹ́yìn náà ń gbọ́ mi dáadáa. Clear tí n bá ti mọ̀ ní ẹ̀tẹ̀lẹ̀ bá ti máa pè sí. Sá. Mo ń gbọ́ yín clear. Aha, ó clear dáadáa. Bẹ́ẹ̀ ni sà. Very good. Yes sir. Now ó yẹ béèrè ìbéèrè tí mo béèrè ní sà. Kí n tó lọ mú ẹsẹ̀ ayé alukurani wá fún yín sà. Okay. Mo ní wípé ṣé Ọlọ́run ló sọ̀rọ̀ Allah ló sọ̀rọ̀ nínú alukurani ni àbí. Gbogbo ohun èèyàn tẹ́ ẹ bá gbọ́ ń bẹ̀ Ọlọ́run ló ń kó tiwọn Ọlọ́run ló ń sọ̀rọ̀. Àní sóhun èèyàn wà ń bẹ̀ àbí Ọlọ́run Allah torí fún ohun tí mo ń tẹ̀ sọ ni pé Allah ló sọ àkùrán kalẹ̀ kó sí ohun èèyàn bẹ̀. Revelation Qur'ani látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá kò sọ́mọ ẹ̀dá ènìyàn kankan tó kọ nǹkan kan àfi Ọlọ́run Allah. Èso ohun tí mo fẹ́ béèrè. All right. Now mo á fẹ́ kẹ́ lọ sínú Surah 37. Quran chapter 37. Verse 145 to 147. Quran chapter 37 verse 145 to 147. Okay. Mo fẹ́ kẹ́ ká ní. Okay. Mo fẹ́ kẹ́ bá mi kà á bóyá léèbó àbí Yorùbá. Okay. Quran chapter 37. Láti verse 34, 145 to 147. But we cast him forth on the naked shore while he was sick. Okay. And we caused a plant of God to grow over him. And we sent him to 100,000 people or even more. And they believed so. Why? Now ask them, O Muhammad, are there only daughters for your Lord and sons for them? Or did we... 147 let Edosa, 147 let dúró. Okay, mo ti dúró. 148. Okay, mo ti dúró 147. We sent him to 100,000. Wọ́n ní adẹ̀fún ní agbára láti wàásù fún àwọn mélòó. We sent him to 100,000 people or even more. Ìbéèrè mi wá nìyí sà. Ta ni sọ̀rọ̀ láàrin yẹn? Tọ́lọ́run àbẹ́ yẹn. Because ẹni tí ń sọ̀rọ̀ yẹn ò ní certain àwọn tí ń bá sọ̀rọ̀ tí wọ́n fún lágbára. Because ohun tí mo dùn gbọ́ ni pé Ọlọ́run kì í predict kì í ronú pé bóyá. But èèyàn ta ni wọ́n sọ̀rọ̀ níbi tí Ọlọ́run ni àbí Muhammadu àbí yẹn. Yes. Allahu Akbar. Ìbéèrè mo béèrè lọ́wọ́ yẹn ìjà mi lóye bẹ́ẹ̀ máa ń béèrè lọ́wọ́ mi. Ẹ jẹ́ bá mi gbé kinní yẹn káwọn èèyàn máa wò. Pastor Williams. Yes, Ògúntọ̀nà Fẹ́mi Williams WF. Sir? Pastor WF William Fẹ́mi Ògúntọ̀nà.
That's my name. Bẹ́ẹ̀ni. And let me, in case people will hear, you have my number. So anybody want to contact, have any question, I think I've called my number. 080-2767-47-19. Anybody have any question, you are free to call me. All right. Thank you. Pastor William. Yes, ìbéèrè tẹ́ ẹ béèrè yìí. ẹni lóhùn ẹni torí wípé Ọlọ́run ti sọ wípé tàbí jù bẹ́ẹ̀ lọ so Ọlọ́run yẹn kò mọ òǹkà. ta ni sọ̀rọ̀ mo ní èmi gbàgbọ́ pé Ọlọ́run kì í predict. quotation tó wà nínú Bíbélì tá ẹ̀ka àti tó wà nínú Qur'an tẹ́ ẹ̀ka jáde yìí ṣé ń gbọ́ mi. mo ń gbọ́ yín. ṣé ẹ mọ̀ wípé kò sí nínú quotation tẹ́ ẹ̀ka yìí kò sí ń bẹ̀ wípé wọ́n sọ pé ó predict. ẹ gbọ́ àníta ní sọ̀rọ̀ ṣe prediction ẹni wọ́n ní tàbí jù bẹ́ẹ̀ lọ mo tún mọ tàbí jù bẹ́ẹ̀ lọ ni ṣé kò ṣe predict ni kí n sọ fún yín ní pé òkè àtúmbádé èlò níbẹ̀ láyé abẹ́rẹ́ pé èlò níbẹ̀ lápò ní bóyá 20 naira tàbí jù bẹ́ẹ̀ lọ definitely sọ pé ọmọ ajẹ́pọ̀ ọmọ ẹjí bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ àbí prediction ni tell me who is speaking here sir. Ọlọ́run sọ̀rọ̀ wípé we cast him forth on the naked show while he was sick and we caused him a plant to grow over him. We sent him to 100,000 people or even more. Aransi, kí ni prediction níbi eléyìí nítorí Ọlọ́run or even more? We sent past tense. Kò ń ṣe prediction náà ń pe léyìí. Ẹni sùúrù sá. Even more yẹn how many? Even more. Aransi. Àbá ẹ̀dá kan mọ̀ jẹ́ká ní fẹ́kẹ́já gbìyẹn tí ọ̀rìn yóò bá yẹ yẹn débi. Àníṣe ohun tá à ń sọ ni pé more how many èyí ó béèrè pé ìgbà abẹ́mọ̀ tó bá yẹ pé èèyàn ní sọ̀rọ̀ ohun tó fẹ́ mọ̀ ni pé tó bá yẹ pé èèyàn ní sọ̀rọ̀ mọ̀ pé ohun tí ohun tó wọn mọ iye àwọn ènìyàn tí Ọlọ́run kó aláàkóni lọ́wọ́ láti bá sọ̀rọ̀ ṣùgbọ́n ẹni Ọlọ́run ní sọ̀rọ̀ níbi Ọlọ́run kò ní ẹ̀fà tó bá yẹ pé kò sí ìwú mọ̀ yẹn bẹ́ẹ̀ mo gbà pé àlùkùránì náà ìyẹn nìyẹn tẹ́ bá pè yọ̀bá yẹn ẹgbẹ́ ẹ máa gbọ́ ṣé tàbí jù bẹ́ẹ̀ lọ yẹn ó lẹ fi gbà wípé kò kí ń sọ̀rọ̀ Ọlọ́run. tàbí jù bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ yìí bẹ́ẹ̀ tàbí jù bẹ́ẹ̀ lọ sí Ọlọ́run lè mọ̀. ẹ wà specific lórí ìbéèrè tẹ́ ń béèrè. mo gbà òun ni mo bí gbà pé. Pastor Williams ẹ wà specific lórí ìbéèrè tẹ́ ń béèrè. Kí ni question yín gangan? ẹ mọ̀ change mọ́ mi lọ́wọ́. mi ò change ẹ̀ mọ́ yín lọ́wọ́. ẹ ní sọ pé wà specific ohun tí mo béèrè mo tí mo ti ń béèrè mà. ṣé intan sọ ni wípé nítorí pé Ọlọ́run sọ pé tàbí jù bẹ́ẹ̀ lọ ó ní o ló fi jẹ́ wípé kì í ṣe Ọlọ́run ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní tí mò ń béèrè nìyẹn any prediction past tense ní tó ti kọjá lọ ní Ọlọ́run. kódà kọjá present kọjá future Ọlọ́run ti bìlítọ̀ Ọlọ́run báyìí Ọlọ́run gbogbo ayé bí wàá sọ ohun tó kọjá lọ kọ́ á ní mo yẹ Ọlọ́run ẹni tí mẹ́mórì rò kú rí adániwáyé tó mú gbogbo ó ní òun mọ̀ ìbẹ̀rẹ̀ látòpin ohun tí ò tí ì ṣe gẹ́ ó ti mọ̀ ẹ wá ní ohun past tense ní ṣé kí n béèrè mi tẹ̀bá mi lẹ́yìn. náà ṣebí ẹ̀yin ti béèrè báyìí ẹ ti béèrè. ẹ̀rẹ́ni. ẹ̀rí wọ́n mọ̀ pàwọ̀ dáwọ̀ eléyìí wọ́n mọ̀ ẹ béèrè ẹ bá ti béèrè gan mọ̀ kí ni béèrè wọ́n ti béèrè. tó Pastor Williams ṣẹ́rí mo expect pé ẹ béèrè tí ó jẹ́ wípé torí pé bẹ́ẹ̀ ṣe ń béèrè gan ó funny ní tí mò ń béèrè lọ́wọ́ yín ní tẹ́yìn ń béèrè lọ́wọ́ mi ni wípé prediction nìyẹn kí ni prediction nínú ọ̀rọ̀ tí Ọlọ́run bá sọ. ìṣẹ́bọ̀ mo Yorùbá ni. ṣé ẹ mọ̀ túmọ̀ Pastor Williams kí ni Yorùbá kan predict. kéèyàn àzọ́ ṣe kéèyàn mọ́ gbàgbé ohun tí ó fẹ́ kéèyàn gẹ̀ẹ́sì pé bá yà nǹkan. ìyẹn kọ́ ló ń pè ní prediction ìyẹn kọ́ ló ń pè ní prediction kọ́ nìyẹn ìtàn ń pè ní prediction ní wípé. prophecy nílé yẹn gbé ìbomọ ní àbá. prediction
jáde àníyàn lẹ́sìn ìbá yé yín ẹ béèrè tẹ́ bá béèrè. prediction kọ́ lélẹ̀ ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá ní gbogbo àgbáyé o. ẹ̀yin ilé ìbò àyíndẹ̀wà lamẹ́ríkà ẹ̀ ń gbọ́ o. ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá gbọ́ o. wọ́n ní ṣé ká wo ìtumọ̀ prediction lórí Google. Prediction ò kì í ṣe ntí prediction mean àsọtẹ́lẹ̀ ni prediction. Jésù níbi èbó wo iyo Oxford dictionary wo ló sọ yẹn. Prediction forecast àti gbé wá lórí Google. Prediction means forecast. Prophecy. Prediction means prophecy. Prediction. Bẹ́ẹ̀ni. kéèyàn predict kéèyàn ọ̀dà nísìn ọ̀dà ẹ̀mọ́jẹ̀ sọ ẹ̀mọ́jà wulẹ̀ ṣe bó kéèyàn ronú nǹkan pé báyìí lórí tí kéèyàn ọmọ iye rẹ̀ ohun tí mo sọ nìyẹn. nǹkan náà ń pè ní prediction o nǹkan náà ń pè ní prediction ni wípé mo predict wípé nǹkan kan báyìí ó ṣẹlẹ̀ lọ́la mo forecast. it has 2 meaning. Predict yẹn yàtọ̀ pé mo guess pé nǹkan báyìí ó ṣẹlẹ̀. Yes, that is prediction. But I predict that lọ́la ó ṣe ṣe kí ojú ọ̀rọ̀ ó ṣe ṣe kí ilẹ̀ tètè ṣú mo predict nìyẹn. ó náà ní náà là ń sọ. Very in a meaning of this what I'm saying prediction pé kéèyàn kẹ́ assume kéèyàn assume ọ̀dà ẹja lo assume kí ni túmọ̀ assume ẹ sọ ẹ gbé ní ẹ jáde Allah assume níyàn yín. How do I know that is Allah revealed the only Qur'an, the only Qur'an, which no man speaks inside? Okay. It's only Allah speaks. And He gives people inspiration to speak the word. More than over 50 typographical errors in the Quran here. Sherry, Pastor Williams, ìjókòó wa yóò ní jẹ́ kálágbára Ọlọ́run. À ń bọ̀ wá sórí Quran and the Bible which is God's word. À ń bọ̀ wá sórí ẹ̀. Now ẹ ti béèrè question yín sìn báyìí. And question tẹ́ ẹ dẹ̀ béèrè ẹ̀ ń sọ wípé prediction yẹn. Assumption no prediction mọ̀ torí mo rí pé ìbò yẹn gbé lọ assumption. Okay, ṣé ẹ ti gbà ń sìn wípé assumption yẹn prediction ẹ ti gbà pé prediction wrong. O ṣe fẹ́ wrong I need 2 minutes sẹ́mu kí English mi wà. Okay, now ẹ jẹ́ kí n wá dúró sórí assumption yẹn. Spelling are the same and the different meanings bẹ́ẹ̀ yẹn bá ṣe lò ó ló máa determine are you a scholar na? Ṣé ẹ rò pé mi no I'm a scholar too, you are a scholar. So there are many English give us the same spelling, give us the same spelling, the same pronunciation, but different meaning. But it depends the way you use it in a sentence or in a word. So the one I'm talking to here is who is speaking. Why God says or more. Or more is an assumption. It's something that they didn't show of what they say. That one quite to you, is it God speaking here or prophet or man? Forget that one, sir. Let's leave it because time is going. You want to ask a question or should I have another one? Okay, Pastor Williams. Yes, Pastor Williams. Ẹ jọ̀ọ́ Bíbélì èwo ló wà ní ọ̀dọ̀ yín? Bíbélì kan náà ló wà lọ́dọ̀ wa àmọ́ bíbélì wù kan náà ló wà ọ̀kan bíbélì òpé méjì King James good news àdọ́là bọ́ wọ́n fẹ́ kẹfẹ́ farabalẹ̀ kẹ́rí bíbélì sà níwájú Ọlọ́run àti èdè bíbélì ò yàtọ̀ ṣùgbọ́n àwọn èdè lè yàtọ̀ torí pé àwọn tó ti wo etí wọn ò gbé èdè bákan náà. Okay. Wọn ò gbé èdè bákan náà èdè wa ibùn yóò bá gẹ́ póríṣiríṣi ẹ̀dá lọ sínú ìròyìn ayọ̀ nísìn òun tu wẹ́lẹ́wẹ́lẹ́ àwọn Yorùbá kan ló tún yẹn náà báwọn ṣe mọ Yorùbá sọ fún ni wọ́n sùn that is where I'm going sir. Please ẹ má lọ lórí wípé bíbélì pọ̀ ẹ gbàgbé lórí ilé yẹn bíbélì is one. Okay, Pastor Williams. Ẹ béèrè tẹ́ bá béèrè. Ìbéèrè náà mo fẹ́ béèrè yìí ẹ jọ̀ọ́ ẹ bá mi lọ sí the book of 2 Samuel chapter 24 verse 9. Chapter 24, verse 9. Bẹ́ẹ̀ni, verse 9. And Joab gave up the sum of the number of the people unto the king, and there were in Israel 800,000. 2 Samuel
chapter 24. 2 Samuel chapter 24, verse 9. Verse 9 now, Okay. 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 No, eka English. So, and Joab gave up the sum of the number of the people unto the king. And there were in Israel 8,000 valiant men that drew the sword. Mm-hmm. And the men of Judah were 5,000 men. No. 500,000 men. 500,000 men. 500,000 men, yes, sorry. Àwọn yẹn ni the men of Judah. 500,000 men. In Israel, the number of the people unto the king, there were Israel, in Israel, 800,000. 800,000 valiant, yes. 800,000. But the men of Judah were 500,000 men. All right. Ewa ba mi ṣí 1 Chronicles chapter 2 verse 15. Verse 1 Chronicles chapter 2 verse 15. 1 Chronicles chapter 2 verse 15. 1 Chronicles chapter 12. 1 Chronicles chapter 2. 1 Chronicles chapter 21 verse 5. 1 Chronicles 21 verse 5. 21 verse 5. 21 verse 5. Hello? Oh yeah. 1 Chronicles 21 verse 5. Verse 5. Oh yeah. And Joab gave the sum of the number of the people unto David. And all they of Israel were 1,000 and 100,000 men. And that drew sword, and Judah was 4,000, 310,000 men that drew sword. Now, that of the Judah, that of Judah was 400, 310,000 men. 400, 3 that is 60, that is 460, 10,000 men plus 10, that's 470,000 men. Ẹ jọ̀ọ́ sà, kí ló yọ 30,000 kúrò ńbẹ̀? Nínú report ele, instead of 500,000 for the Judah, kí ló sọ di 470,000, sir? All right, listen to me. Yes. Àwọn ẹnìkan náà kọ́ lọ́kọ̀ bíbélì méjèèjì. Are you getting what I'm saying? Sọ̀nà pé it's a historical Bible, it's ẹni sùúrù. Ẹ mọ̀ pé ẹ farabalẹ̀ ẹnìkan náà ẹ mọ̀ pé Ọlọ́run ìsọ̀yà àwọn èèyàn sọ́kọ́ náà lọ́kọ̀ eléyìí. Ok, ẹ gbà pé kí Ọlọ́run ló kọ eléyìí. Ẹ farabalẹ̀. Ẹ rí eléyìí tá a wà láàrin yìí. Èyí tí First Chronicle yìí ọ̀tọ̀ lẹ́yìn tó kọ bíbélì yẹn. Náà ṣe mọ̀ pé ibi tí wọ́n kó létí ẹ̀jọ́ iye àwọn èèyàn tó ń rí tí wọ́n kọ́ kalẹ̀ lòún rí yẹn. Ó mé bóyá ibi tó ti kó létí ẹ̀jọ́ òun rí òkùnbọ̀ tí iye tó ń rí lòún kọ síbẹ̀. Iye tí Samuel rí nígbà Samuel ń sọ̀rọ̀ nígbà nínú ìwé Samuel iye tó ń rí lòún sọ yẹn because historical book ni wọ́n ti àwọn èyí tó kọ síbi awọ àwọn èyí tó wọ́n kọ síbi àpáta so àwọn eré ẹ̀sọ́ ọlọ́run èyẹ ni wọ́n sà na eléyìí tí wọ́n sọ fún yín so ohun tí àwọn rí làwọn kọ yẹn ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ́ ní ti báyìí ní ẹ̀mí àti ilé lọ sọ́jà náà kí sọ pé mo rí sọ́jà 10 àbí ẹ̀kọ́ ni kéèyàn sọ pé kéèyàn sọ pé èyí rí sọ́jà 4 rásá rí sọ́jà àbí kí ni ìyẹn ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀gbàrá dáhùn sọ àwọn èèyàn ló kọ lẹ́yìn ọlọ́run kẹ́ ìfáyà wọn ó ní pé ó pa wọn láti ẹni kó yá go and collect so ó ṣe sọ pé kò jù báyìí lọ sà àmì yẹn tó bá yẹ yín tó bá fẹ́ understand ẹ̀ kò jù báyìí lọ. Pastor Williams Pastor Williams èyí ń give report ni Pastor Williams nsìn ẹ ti jẹ́ kó yé mi wípé n tó fa contradiction láàrin ó ní wípé àwọn èèyàn tó kọ́ pọ̀
Ṣé mo pé ẹ̀gbọ́n mi historical. Ó náà ni mò ń sọ náà ni ní tó fa contradiction láàrin ó ní pé àwọn èèyàn tó kọ́ pọ̀. Bẹ́ẹ̀ni. Now ǹjẹ́ yín gbà wípé bíbélì jẹ́ ká mọ̀ wípé àwọn èèyàn tó kọ bíbélì ìmísí Ọlọ́run náà fi kọ́ tí ìmísí Ọlọ́run bá dẹ̀ wà kò yẹ kán takora wọn. Bẹ́ẹ̀ni. Kí ló dé tán ṣe wá takora wọn. Àní ṣèbí ọ̀rẹ́ sọ̀rọ̀ tí mo sọ. Bẹ́ẹ̀ mọ̀ wípé àtìmísí o àti sẹ́mọ̀ fún ohun tí wọ́n kọ eléyìí kọjá sọ̀rọ̀ ìmísí o ohun tí wọ́n ti kọ́ kalẹ̀ ní o. Ibi tẹ́ mú wáyé o. Ibi tí ewu tí wọ́n kọ sórí àpáta ni wọ́n bíi pé kéèyàn lọ repeat kéèyàn lọ kọ ohun tí wọ́n ti kọ kalẹ̀ abẹ́gẹ́t mi. Ètò pé ìrìn oníyè ṣe rẹ̀. Ok Pastor Williams kí n lè gbọ́ yín ta ló correct náà méjèèjì. Ta ló correct náà méjèèjì. Màtí sí mẹ́mọ́ tó fẹ́ mẹ́tọ́ correct. Just tell me the one which one will I believe náà méjèèjì. Anyone you can take. Ṣé kí n gbà tó ní ṣé ti. Ẹgbọ́n mi report book lélẹ̀ ìjà. Report book ní bíbélì. Ẹni sùúrù tàfà eléyìí ṣe revelation àní ọ̀rọ̀ bíbélì bí ó ṣe wà bí wọ́n ṣe kọ àlùkùránì náà ni wọ́n ṣe kọ̀ òun náà. ṣùgbọ́n dígẹ̀ tó fi lọ́wọ́ ẹni pé èyí lọ́wọ́ náà kọ àlùkùránì. tó yẹ pé ẹni ẹ̀ bá sọ wípé èèyàn ní yìí níbà yín di yẹn léyìn rárá. tẹ bá sọ wípé èèyàn ló kọ yìí níbà yín di yẹn rárá tiẹ̀ ní pé ó ṣe sọ pé because èèyàn máa zoom náà ni. náà ẹni tó kọ second Samuel àbí first Samuel àbí second Samuel àbí. so ibi tó ohun tó bá ń bẹ̀ báyà àwọn yòókù báyà kóhun tó dé fún wọn kọ ìwé ti miss eléyìí ti èyí tó kọ ní báyà ìwé ti miss tàbí kò rí ohun tó wù rí lòun kọ yẹn. so ohun tí ò rí kọ síbẹ̀ ni. so Pastor Williams ẹ̀yin náà gbà wípé ẹ̀yin náà ọ̀rọ̀ àwọn èèyàn ni. àní historical mo tí wọ́n pè ní historical book ni ohun tí àwọn ànẹ́bì kan ti kọjá lọ. Allahu Akbar. ẹ̀sìn yí lójú kan. Mi yí lójú kan mo fẹ́ kẹ́ ẹ sọ kí gbogbo ayé gbọ́ yín ni wípé historical book ni. Yes, historical book ọ̀rọ̀ ìwé ìtàn ni náà. Ìwé ìtàn ni bíbélì kì í sọ̀rọ̀ Ọlọ́run. Ní ibi tẹ́ ẹ̀ka yìí tẹ́ rí ìwé Holy Spirit. Pastor William Holy Spirit. Pastor William Pastor William. Tẹ́ rí ẹ̀gbọ́n mi mo rò pé ohun tí n sọ oyè yìí ẹ̀kẹ̀fẹ́ yìí. Ó yé mi mo ti gbọ́ pé historical book ni. àwọn yẹn rí ẹrẹ́sì yìí ó fẹ́ sí sọ̀rọ̀ yẹn o àbí tí wọ́n bá fẹ́ sọ̀tọ́ ló kú o wọ́n rí ẹrẹ́sì yìí gan ohun tí mò ń sọ ni pé ẹ gbadabalẹ̀ fẹ́ give report nìkú ẹ̀kẹ̀fẹ́ kó létí ọ̀rọ̀ kan tó ti ṣẹlẹ̀ lọ sí mbẹ̀. èèyàn nìyẹn èmi nìyẹn human being. àní human being àwọn eléyìí tí mo sọ yìí àbí kí ni ohun tí mo sọ fún yín nìyẹn. mo ti wá agree ajẹ́ pé kì í sọ lọ́n ló kọ́. ọ̀dà ẹ̀ṣẹ̀ rí ohun tí mo sọ historical ẹ̀mọ́ tó ń pè ní historical book ni ìwé ìtàn bí ayé àwọn. náà ní ìwé ìtàn historical book táwọn èèyàn kọ. Ọlọ́run wá gbà láti pé kí wọ́n kó léde ẹ̀jọ́ tó dàbí káwọn ẹni wọn rẹ́ ti àwọn èèyàn ló kọ́. báwọn ọmọ sẹ́lẹ̀ ṣe jagun bọ́lọ́run ṣe dáàbò bò wọ́n. náà ní òun náà ní bíbélì. ẹ̀yin wá ọ̀rọ̀ tó wá wà láàrin yìí ẹ̀sìn wá fẹ́ lè dúró ní pé ọlọ́run sọ ọlọ́run sọ fún yín pé ọlọ́run ló kọ́ sọ ọlọ́run ló kọ́ àárín yìí àní èèyàn ló ọlọ́run. Allahu Akbar Allahu Akbar Allahu Akbar you could have told me. àná tí ojú orí wí ní aláwa pọ̀ ti sàwọn aláwọ̀ kan gbàtẹ́ ní ìgbàjẹ́ dáhùn délé ní. iṣẹ́ rẹ̀ am fulfilled. ọlọ́run ló kọ́ ẹ mọ́ ìpèsè ọ̀rọ̀ yẹn ọlọ́run kọ́ ló kọ́ eléyìí. ọlọ́run kọ́ ló kọ́. ẹni tó gbogbo ẹ̀ka ń gbọ́ wa nílé all those who are here us outside listen to me what I'm saying this place in the book of First Samuel and the book of First Chronicle it is historical book it was kept in some place and when the one who write the book of Samuel when they are maybe he got them correct or the one who write the First Chronicle got them correct which one but the only thing is pé ọsàn mọ̀ pé ọba Joabu ó sà fún ọba Dáfídì ní kíni o ní feedback pé ó fún ní iye kan dá ẹ̀rẹ̀ mọ̀ pé ní àkọ́kọ́ kọ̀dákọ̀ Dáfídì ọkàn ní ọba ni ẹ ti mọ̀ pé àwọn kan wọ́n rí ìwé yẹn wọ́n rí bí kí wọ́n kọ́ sí wọ́n rí jura wọn lọ. now ohun eléyìí ọ̀wá lè fún ó jẹ́ pé bíbélì yìí ṣe ọ̀rọ̀ Ọlọ́run this is not heresy it's not at all ẹ kàn sọ pé view oníkálukú and ohun tá a fẹ́ mú jáde ní pé tó bá jẹ́ pé ọba Jóábù kò mú ìròyìn wá fún ọba Ísírẹ́lì tó ní
Joab kò sì múrò yìí wá fún ọba Israẹli ọba Jacob ọba David wà lẹ́kì fún múrò yìí wá ọ̀kẹ́ sì ló múrò yìí lọ àbí ibi tá ti sọ fún wa pé ó wà ẹlẹ́jì. Pastor Williams. Àfa Yusufu. Àti Ọlọ́run ti ó ti yé mi mo ti point tí mo fẹ́ dì mú ẹ ti ṣàlàyé ẹ̀ fún mi and I've got it mo ti get it. Kí n béèrè àbí. Ẹ béèrè kémi náà wá béèrè ẹyọ kan. Ẹ ṣeun Olúwa ràn wá lọ́wọ́. Àmín. Wọ́n tún fẹ́ bí ṣe bóyá kí n tiẹ̀ béèrè another one lórí pé onídàá kí n mo béèrè the same thing. Gbogbo ń tẹ́ bá fẹ́ béèrè ẹ máa béèrè. Ok nínú Súrà 21. Ó yá. Quran chapter 76. Quran 21. Verse 76. Verse 76. Ẹyẹ bá mi kà. Ṣé kò sí Quran lọ́dọ̀ yín? Oya said the offspring of Noah was survived in the Surah. Likewise, others ohun tí mo fẹ́ mú jẹ́ mẹ́ni pé wọ́n kẹfẹ́ kẹ́ ká tọ̀dọ̀ because ẹ mọ̀ pé ọ̀gá ẹ̀ ń pé kémi ọ̀ka bí ni mò ń kà fún yín mo fi ní kẹ́ ká fúra ẹ bá mi kà ẹ jọ. Quran chapter 21 verse 76. And remember Noah when he cried to us, we listened to his invocation and saved him and his family from great distress. Mo ti kà. Surah 21 verse 76. Bẹ́ẹ̀ni. Ẹyẹ tó kà. 76. And remember Noah when he cried to us, we listened to his invocation and we saved him and his family from great distress. We saved him and his family. Bẹ́ẹ̀ni. All right. Ẹ bá mi ka the same Surah 37 verse 77. 37. 77. 37, 77. eh. 37. 77. We rescued him and his family from great distress and his progeny. Then we made the survivor. All right. Ẹ ṣe. Ẹ bá mi lọ sínú Surah 11 verse 43. Surah 11. Verse 73. Verse 43. Surah 11 verse 43. The son replied, I will betake myself to a mountain. It will save me from the water. This day there is no savior from the decree of Allah, yes, except on whom he has mercy. And a wave came in between them, and he, his son, was among the drone, yes. Ó yé mi pa. Wá ètò ìfẹ́ tádé sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹgbẹ́ ọ̀kẹ́ ní wípé Ọlọ́run gba ọgbà Nóà pẹ̀lú àwọn ìdílé rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ ọ̀kẹ́ ní gbogbo àwọn ọmọ ìdílé Nóà àwọn ọmọ Nóà wọ́n dẹ̀ parẹ́ sínú omi èwo ni káàdì mú mẹ́ which one is the two. Ẹ ṣeun Mr. Pastor Williams ṣé ẹ farabalẹ̀ kí n ṣàlàyé fún yín. Bẹ́ẹ̀ni. Ṣé ẹ rí Revelation Al-Qur'an kò rújú ẹni tí ò bá yé ni ò ní yé. Quotation tẹ mú wáyé láti for the past 25 years ni àwọn Christian ti máa mú wá tàdé máa ń ṣàlàyé fún wa pé ẹ farabalẹ̀ ẹ gbọ́n tọ́lọ̀ ń sọ. Now Ọlọ́run ni agba Nóà là àti àwọn mọ̀lẹ́bí ẹ̀. Allah never said we saved Noah and all the members of his family. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ o. Allah never mò ń bọ̀ Allah never said bẹ́ẹ̀ mi ṣe máa ń reply ẹ̀ ní tí ò dé sí ẹni tó lè fault ẹ̀ ẹ jẹ́ kí n ṣàlàyé dáadáa. Allah never said. Ẹ mọ̀ wùlẹ̀ direct bó ṣe sọ ni kẹ́ ẹ ṣàlàyé. Òun náà ni mò ń ṣàlàyé fún yín ẹ farabalẹ̀ ẹ rí bẹ́ẹ̀ mi ṣe farabalẹ̀ ẹ rí pé mi dákẹ́ ńgbà tẹ́ ń ṣàlàyé fún wa ní ìsìn pé Kùránì àmì Bíbélì ò wá látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀yin lẹ́ sọ ẹ ní historical book ní sọ́lọ́ máa ń kọ history ní Ọlọ́run máa jókòó yọ máa kọ history. Historical book ṣé ibi tẹ́ ẹ kà yẹn historical mo ní historical book báyìí tẹ́ mú àyè historical book. Ẹ jẹ́ ń ṣàlàyé ìbéèrè tẹ́ béèrè. Ẹ yẹ mọ sọ̀rọ̀ yín sí. Ẹ jẹ́ ń ṣàlàyé ìbéèrè tẹ́ béèrè. Pastor Williams. Àbá ìlú. Tí ẹ bá ní ọmọ mẹ́fà tí ẹ bá mú 5 lọ́wọ́ tí ẹ ṣe ìrìn àjò
tẹ́nìkan bá sọ pé I saw Pastor Williams and his family wọ́n correct tàbí wọ́n correct. ó correct. tí wọ́n bá wá sọ wípé ẹni tẹ́ ẹ ṣẹ́kù tẹ́ ẹ mú lọ́wọ́ nínú ọmọ mẹ́fà ẹ mú 5 travel ẹ ṣẹ́ ẹnìkan kù tán wá ní ẹni tẹ́ ẹ ṣẹ́kù yẹn o. ojú mi yẹn náà yẹn ní tí ó bíbélì sọ pé àwọn ọmọ rẹ̀ yìí. ẹni tẹ́ ẹ ṣẹ́kù yẹn o. Genesis chapter 8. mo ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ ni. ẹ má bínú jàre mo ń fẹ́ ẹ má bínú. ok wọ́n ní Pastor Israel travelled with his family ẹ sì ṣẹ́ ẹnìkan kù ẹ jọ lọ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. okay. kí ni wọ́n fi qualify ẹni tẹ́ ẹ ṣẹ́kù yẹn kí ni wọ́n fi qualify ẹni tẹ́ ẹ jọ travel yẹn logic straightforward. ẹni tẹ́ ẹ ṣẹ́kù yẹn family yín ni àwọn tẹ́ ẹ jọ travel family yín ni ọlọ́run á ń ṣàlàyé nínú Al-Qur'an we saved Noah and his family ọlọ́run wá clarify ẹ̀ pé ọmọ ẹ̀ kan wà tí ó ya kèfèrí tó sì drowned sínú omi. What is contradiction in that two passages? With sincerity. Because in tó lè jẹ́ contradiction sin tí ó wà clear ni wípé kẹ́ẹ̀ka kí ọlọ́run sọ wípé all members of Noah's family gbogbo ọmọ Noah pátá gbogbo wọn ni wọ́n safe. Allah never mentioned that and I challenge you to show me that. His family lọ́lọ́run sọ méjì àmọ́ jẹ́ his family. If I travel with two of my children I travel with my family. Hello. mo ń gbádùn yín. ṣé mo pé sura 11:5 sura 11 yẹn àti kọ́kọ́ kọ́ ká tó kọ sura 21. ẹ̀yin lẹ́kọ́ sẹ́yìn mọ bí Quran ṣe sọ̀kalẹ̀ kì í ṣe tí ò ti wá yẹ ni pé kì í ṣe Pastor William kò ń ṣe Quran chapter 1 ló kọ́kọ́ sọ̀kalẹ̀ Pastor Williams kò ń ṣe Quran chapter 1 ló kọ́kọ́ sọ̀kalẹ̀ kò ń ṣe Quran chapter 2 ló sọ̀kalẹ̀ sí kejì bí Quran ṣe sọ̀kalẹ̀ kọ́ ló wà nínú Al-Quran. That is divine order from Almighty Allah. Ọlọ́run ló sọ̀kalẹ̀ Ọlọ́run ló reveal. Ó sọ̀kalẹ̀ wọn fún báwọn èèyàn kẹ́ ẹ mọ́ gba tiẹ̀ gba ti àwọn èèyàn kan mọ́. ẹ ti sọ di ṣé mo ti dá yín lóhùn perfectly have you been were you satisfied with that? It could have been a contradiction bí gbogbo Christian tó bá gbé wá èyí tẹ́ ẹ gbé wá lẹ́ẹ̀kan Ọlọ́run sọ̀rọ̀ Ọlọ́run address kẹ́ ẹ lè mọ̀ pé Ọlọ́run ọba àlékè ọlá ọba tó nímọ̀ ni tọ́lọ́run bá sọ wípé we send him to 100,000 people tó wá dákẹ́ ó yẹ kẹ́ ẹ wá kára àwọn tí ó fọ̀ tẹ̀ pé báwo ni gbogbo population ṣe lè jẹ́ 100,000 Ọlọ́run wá parí ẹ̀ even more jù bẹ́ẹ̀ lọ even more tó fi hàn wípé Ọlọ́run ti clear ẹ̀ a send ẹ̀ sí 100,000 people or even more. Pastor Williams ẹ jẹ́ n béèrè question kan lọ́wọ́ yín tẹ́ ẹ lè dáhùn kí ni population Nigeria? Pastor Williams please in sincerity mi fẹ́ lọ bí tẹ́lẹ̀ ni kí ni population Nigeria? Kí ni population Nigeria tẹ́ ẹ máa ń gbọ́ tí wọ́n máa ń sọ tẹ́ ẹ bá ní ṣàbòsí àwọn kan máa ń pè ní mélòó? mi ò jẹ ẹ sọ ohun tẹ́yìn gbọ́. ẹ má ṣàbòsí o ṣé kí n gbọ́ kí n wá sọ ohun tí mo ní. ó dáa kí lẹ gbọ́ lẹ́nu àwọn èèyàn rí tán pé population Nigeria kí lẹ́yìn gbọ́ mi ìbílẹ̀ rí kí lẹ́yìn gbọ́ lẹ́nu àwọn èèyàn rí. bóyá kó sọ pé 200 million. very good àwọn kó sọ pé 200 million and 5,000 rí. are we 200 million? Yes. ibi tí mo ti gbá imú nìyẹn. ènìyàn Ọlọ́run wa mọ iye ìyẹn ṣé bá ní kọ́ Ọlọ́run wa mọ iye àwọn tá a wà Nàìjíríà. ṣé ọlọ́run bá dìbò sọ́lọ́run dára mọ̀. ṣé mo fẹ́ béèrè question kan ṣé bí Nàìjíríà can you tell us we are 200 million tó jẹ́ pé every minute ni wọ́n ń bí ọmọ.
àdúrà tẹ̀lé ènìyàn ní mìíràn àní tí ọlọ́run ọmọ yẹ yẹpẹ́ ilẹ̀ gẹ́ ẹ fẹ́ sọ pé ọlọ́run ọmọ yẹ yẹpẹ́ ilẹ̀ tí ọlọ́run ọmọ yẹ yẹpẹ́ ilẹ̀ ká tó sọ pé yẹn ìyẹn lẹ́fìmọ̀ pé Quran is very accurate tó bá jẹ́ pé ten expect no Quran níbi kọ́lọ̀ sọ pé we sent him to 100,357 kìnìkan ẹ̀ to 40. ó dà Pastor Williams finally ẹ̀yin ti béèrè Pastor Williams ó kù last question ìbéèrè ti tèmi báyìí ó kù ìbéèrè ti tèmi tá a fi cancel ńlẹ̀ ẹ̀yin ti béèrè ìbéèrè kìíní ẹ ti béèrè ìbéèrè kejì èmi béèrè ìbéèrè ẹ̀kan èmi mo fẹ́ béèrè the last question báyìí o. Pastor Williams ìbéèrè dé ẹ̀ sì lè gbà wàláhì ẹ̀ lè gbà. I swear by Almighty Allah ẹ̀ lè gbà. Bẹ́ẹ̀ni. The power of God. Isaiah chapter 7 verse 14. Nínú Bíbélì ẹ quote Isaiah chapter 7 verse 14. Ẹ dẹ̀ sọ ń bẹ̀ wípé wọ́n bí ọmọ kan wọ́n máa pè ní Emmanuel. Ní verse 15 wọ́n ní ọmọ yìí yóò máa jẹ bọ́tà. Ẹ wá fi hàn mí sìn ń tẹ́ fi ibi mo ti gbá yín mú ráúráú lélẹ̀ eléyìí ní tọ́níkì tẹ́ gbé lọ. Ó yẹ fi hàn mí. Ẹ fi hàn mí níbi tí wọ́n ti pe Jésù ní Emmanuel tó sì dáhùn pé òun jẹ́ Emmanuel àti ibi títí ń jẹ bọ́tà. We are looking for a place. Show me a place. Verse 23. Show me a place where they called Jesus Emmanuel and he answered them and where Jesus Christ ate butter. Tani yóò máa jẹ. Ọlọ́run mo fi ṣẹlẹ́rìí Pastor Williams ẹ̀ lè gbà. ẹ wá ti gbọ́ bí kí wọ́n ti dákọ̀ Jésù tó ní yẹ́ ó lè mi nìyí ẹ ti rí bẹ́ẹ̀ ni. Ó yẹ fi hàn mí ebi wọ́n ní wọ́n máa pè ní Emmanuel. Chapter 1 go to Matthew chapter 1 verse 23 go and read it. The same thing in tó wà ní Matthew 1:23 in tó wà ní Matthew 1:23 náà ni wípé wọ́n máa pè ní Emmanuel níbo náà ti pè ní Emmanuel. Then Isaiah 7:14 wọ́n ní yọ jẹ bọ́tà níbo ni Jésù jẹ bọ́tà show me. Kò sẹ́ni jẹ bọ́tà bẹ́ẹ̀ yẹn ni. Ó yẹ ẹ fi hàn wá. Ẹ fi hàn wá ibi tó ti jẹ bọ́tà àti ibi tó ti pè ní Emmanuel wàláhì ẹ lè gbà. Ẹni tí tẹ gbọ́n kété oúnjẹ tí Jésù ni wọ́n máa wá káàkiri mọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ jẹ́ ìṣe ní wọ́n sọ fún yín pé ọ̀rọ̀ rẹ̀ gbogbo ohun ìṣe rẹ̀ jẹ́ àkọ́sínú bẹ́ẹ̀lì tán ẹ sì ń pe wà láyé lè gbà. Ọlọ́run Allahu Akbar Pastor William Ọlọ́run bá mi Pastor William Pastor William this is wonderful Pastor William Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín o we appreciate. Ọlọ́run ọba tí ò pé méjì ọ̀kan ṣoṣo àràbà tí mi gbó kìkìkì. Ọlọ́run ò ní ò pé méjì ṣebí Jésù náà jọ lọ Pastor William ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ Jésù náà jọ lọ. Jesus is God. Gbogbo tí sọlá dára ọmọ kúkú mọ̀ pé iye tí yín ní lọ. Pastor William Jesus is God ẹ sì lọ́lọ́run ò pé méjì àwa la lè sọ yẹn. So yàtọ̀ ní ìbéèrè mi ni àdé. Bari á yọ̀ǹda yín ṣé ká tó fi sí Monday tí ń bọ̀. I'm ready for you. Lágbára Ọlọ́run á sọ̀rọ̀ outside program. Ìbẹ̀rẹ̀ kò yẹn ra nígbà o àmì àtẹ̀yìn náà. All right. Gbogbo àwọn ẹrẹ́ sí yìí méjì mọ̀ bàbá ọkùnrin tára yìí ti mì yẹn 50 ni mo kọ́ lẹ̀ níbà yìí. Ẹ má wọrí gbogbo ẹ̀ náà láàyànjú lórí program yìí. Ọkẹ́ mú ọba ní ìdí ìgbéde àwọn gbogbo. Kò sí wàhálà. Ìgbéde tí àrùn báyìí ní sọ wípé kí àwọn ẹ̀ka àwọn ọmọ ẹlẹ́yìn rẹ̀ wọ́n mọ lọ bẹ́ẹ̀ àwọn ọmọ ẹrú kó mọ lọ bá wọn sùn kó mọ lọ pòṣẹ́sì pẹ̀lú wọn. Kò sí wàhálà ṣe rí gbogbo ń tẹ́ fẹ́ máa mú kò sí problem gbogbo ń tẹ́ fẹ́ máa mú wá yẹn ẹ máa mú wá á máa fọ fún yín tí ò bá yé yín ẹ sì mọ́ gbàgbé wípé ọ̀rọ̀ tẹ́ ra mention yẹn don't forget that in the Bible instructed somebody that kill the old people and save for yourself virgins. Ẹ rí nínú Bíbélì tí Bíbélì sọ pé pa gbogbo wọn kó wá filẹ̀ fúnra rẹ̀ àwọn virgins tí wọ́n ti jábàlẹ̀ wọn ẹ rí yẹn rí nínú Bíbélì. Ẹ má ṣe bí ìgbà tẹ́ ẹ rí. Ẹ gbọ́ ohun Bíbélì sọ. Ọlọ́run wá kẹ̀dẹ́dẹ́ pàṣẹ pé kí wọ́n mọ lọ fáṣẹ́wó.
keep no aṣẹ́wó kọ́ là ń sọ aṣẹ́wó kọ́ wọ́n ní pa gbogbo wọn and keep to yourself virgins. ẹ̀mí sùn báyìí bá ṣe ní kí wọ́n mọ lọ gbé àṣẹ wọ́n mọ lọ gbé àwọn ẹni tí wọ́n kó ibẹ̀ yẹn kọ́ lèmi ń sọ. wọ́n nira láti jẹ́ wọn tí bíbélì sọ bẹ́ẹ̀. I'm not referring to that place. Ọlọ́run ní àní ọ̀pá gbogbo wọn keep to yourself. ẹ tó lọ sùn bá ẹ jẹ́ mú bíi tí àlùkò àti ní kí wọ́n mọ lọ kọ́ àwọn ọmọ tó ń kó lẹ́rú kó mọ lọ bá wọn sùn. ẹ mọ̀ wọ́ọ̀rì gbogbo ẹ̀ náà láàyànjú lórí program gbogbo ẹ̀ láàyànjú lórí program torí pé. ok Pastor William Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín o Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín lágbára Ọlọ́run a máa sọ̀rọ̀ thank you very much we are grateful. pẹ̀lú àṣẹ rẹ̀ nípa gba Jésù. mo fi ní Olúwa lọ́wọ́ pé bẹ́ẹ̀ sẹ́sùn kẹlẹ́ orí ìrìn ọ̀run. The revelation of Jesus I will follow you. You will know Jesus the more. In the name of Jesus Christ. Remain blessed. Thank you. tó Allahu Akbar kọ́lọ́n kó máa ṣì wá lọ́nà kọ́lọ́n máa ṣì wá lọ́nà o kọ́lọ́n máa ṣì wá lọ́nà o ìpè ti wọlé o hello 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 salamu alaikum na wa alaikum salam wa rahmatullahi orí ètò ti ṣí kalẹ̀. bẹ́ẹ̀ ni ìpè ti ṣí. tọ́ ìtàk náà. Ọlọ́run kó jọ kó bá a lọ́rẹ̀ ní o. àmín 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 àmín. irú ìṣúrí tọ́lọ́run fún yín ẹ̀bùn ńlá ni o. àbí o aláwọ̀ ẹ jẹ́ ń gbé sórí WhatsApp. Walaikum salam wa rahmatullahi wa barakatuh. Naam mele clear. Abdulrazak Akínọlá ló sọ̀rọ̀ láti Birmingham United Kingdom. Wọ́n ṣàlá ẹ rí gbogbo ẹ rí season 1. Ustaz kò mi ò rò bóyá there is need for any other season. Sir? Mi ò rò bóyá there is need for any other season. Number 1. Màá try láti refrain ara mi láti má búyàn but kò possible. Téèyàn bá ń bá tí ó ní ọpọlọ sọ̀rọ̀ èèyàn mọ̀ pé tó ní ọpọlọ lèèyàn ń bá sọ̀rọ̀. Ẹ wo Mr. Joseph ẹ rí i pé ẹni tó wà intelligent ni. Allahu Akbar. Pastor William intelligence ẹ̀ kéré sí intelligence àwọn ọmọ primary school. Ntí Pastor William sì ní ẹjọ́ o ẹ bá mi bí àwọn èèyàn ká má bú mi o. No, to be honest ẹ lè kọ́ àwọn ọmọ kéékèèké jọ ní ìsìn kí wọ́n máa gbọ́ nǹkan kan máa sọ ìwọ́n á máa sọ fún irú kàtàkàtà wo ni it is kàtàkàtà kò lórúkọ méjì. And the intention is clear. He wants cheap popularity. And that's why he's asking people to be calling him. Mo ti fi nọ́mbà mi jáde o, ẹ máa pè mí o, wọ́n tún fèdè sẹ́yìn sọ̀rọ̀. It is ridiculous. Allahu Akbar. Ẹ tí èyí ò bá ṣe debate ustaz ẹjọ́ torí Ọlọ́run. Àwọn èèyàn ń wò wá worldwide. Ẹ̀yin náà ẹ sacrifice ní ẹ dóorun mọ́jú ni. Agenti intelligence ẹ̀ tí ó pé ẹni tí ò mọ̀ yàtọ̀ láàrin prophecy àti prediction. Prediction. Tẹ́mọ̀ ó lágbára ó fẹ́ bu programu ikú lónìí. Allahu Akbar. Orí pé ẹ̀ka gbé wá ẹni tí àwa gan mọ̀ pé ọpọlọ ẹ jiná eléyìí lè discuss. Ìtẹ̀ tí ó máa lu ajú pé mo ti sọ náà nu bó wù yẹn gbà bó wù yẹn má gbà èèyàn náà ló kọ ìwé historic book ni. Wá mọ tó ṣẹlẹ̀ bọ́dà Razak. Yes sir. Ẹ já wa dúpẹ́ fọ́lọ́run o. Alhamdulillah ìpọ́lọ́run ṣe wá mùsùlùmí o. Ṣé rí ẹni tí ọpọlọ ẹ̀ bá jiná dáadáa yóò tètè sọ̀rẹ́ndà o. Bẹ́ẹ̀ ni agídí lásán ni. Yóò tètè realize many things o. Wọ́n ti máa ń lo bẹ̀yẹn several times a dẹ̀ máa ń sọ fáwọn èèyàn pé in fact mo ka accuracy of Al-Qur'an. Yes sir. Nínú
ìwé tí tẹ́ bá wo the Bible, the Qur'an and the science tí Professor Maurice Bowen ṣàlàyé wípé in tó make Qur'an tó fi wà distinct among other scriptures ó ní wípé tó lọ́n bá ti make report Ọlọ́run ò ní máa give exact figure ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà especially tó bá pọ̀ bíi population ìlú ó ní Ọlọ́run tó wá tọ́lọ́n bá wá mention Ọlọ́run tó wá sọ pé and even more ẹni tí orí ẹ̀ bá pé scientist ó ní ó realize eléyìí because tọ́lọ́n bá sọ wípé as aran sí èèyàn 1,290,000 kìnnìkan àwọn kan ó tún fọ́ tẹ̀ wọ́n ò ní bò lọ́lọ́run ṣe mọ̀ tẹ́ bá wá ń ṣàlàyé wípé Ọlọ́run ọba tó mọ gbogbo nǹkan ni wọ́n mọ̀ fọ́ tẹ̀ but Allah will say we sent him sí iye èèyàn báyìí and even more ó ní mo ṣe wá béèrè wípé látijọ́ tá a bá fẹ́ sọ ọ̀rọ̀ population Nàìjíríà ẹ rí i pé n ta sọ ni pé àdàkà sọ pé we are 150 million we are 120 million we are 200 million kì í sọ tó wà lẹ́yìn but Allah tó bá yẹ pọ́ lọ ni ó sọ Ọlọ́run ò ní sọ pé you are 200 million Ọlọ́run ó sọ pé you are 200 million and even more or and even less. That is scientific accuracy. But torí pé tí wọ́n bá rán sí èèyàn 100,000. Yes. Tí ò bá jíṣẹ́ fún èèyàn 100,000. Yes. So and it will be even less. Tó bá wá jíṣẹ́ ju 100,000 lọ, it will be even more. It will be even more. It's logical. Yes. Kò lè wà exact náà. Bẹ́ẹ̀ni. Nígbà tí Ọlọ́run rán Jésù sí àwọn ọmọ ilẹ̀ Ísírẹ́lì ṣe bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a sọ ọmọ ilẹ̀ Ísírẹ́lì náà lọ gbàgbọ́ tá a bá mọ population gbogbo ilẹ̀ Ísírẹ́lì ńjọ́ náà lọ́hùn ṣé kò ti di even more. Bẹ́ẹ̀ni. You can see the accuracy of Al-Qur'an but àwọn ò rí accuracy yẹn inter ọ̀tọ̀ ní prediction. Fún the prediction. Prediction means forecast. Only why how can God be predicting? Ṣé Ọlọ́run predict nìyẹn? Prediction means forecast, prophesy. Only lórí Google. Dictionary meaning prediction, a thing predicted, a forecast. Àwọn similar meaning forecast, prophesy. Only. I know pé bí ó yóò ṣe ń run mí nínú náà ló ṣe ń run ọ̀pọ̀lọpọ̀ náà nínú around the world. Àfikà ní sùúrù. This is a good example of a bad pastor. Allahu Akbar Kabira. To be honest, torí pé èèyàn ní láti wà sincere, especially tó bá ti kàn ọ̀rọ̀ Ọlọ́run. Bọ́dà Abdulrasaq ẹ wá mọ tí màá wá sọ. Yes sir. Àwọn tí ó tún ní knowledge ju Pastor William lọ. Ẹ mọ̀jọ yà lẹ́nu pé àwọn gan ó tún fọ́ǹbù jù báyìí lọ. Ìyàtọ̀ wà láàrin kéèyàn fọ́ǹbù honorable lórí ìmọ̀. Ìyàtọ̀ wà láàrin kéèyàn máa lo agídí. Agídí láì ní nǹkan kan, láì ní ìmọ̀ kankan. He was just blindly arguing lórí pé kò sí ìmọ̀. Kí ni tó ti rí inú Bíbélì mélòó ló ní? Ó ní Báíbù ò yàtọ̀. Bẹ́ẹ̀ni. Àwọn tó jẹ́ professors of theology wọ́n á sọ fún ẹ pé Bible ó wà in tons ní hundreds of thousands mélòó ló ń tì ní. On even more. Because laterally they may have increased. That is accuracy. But Ọlọ́run kò lè yé wọn. Ọlọ́run má ṣì wá lọ́nà kò yé wọn náà. Ustaz ẹni tó burú jù láti fi ọ̀rọ̀ òun náà ni ẹni tí ò ní ìmọ̀ tó wá ní agídí. Bẹ́ẹ̀ni. So nǹkan méjì ló ń ṣe Pastor Williams, àìmọ̀kan pẹ̀lú agídí. So àníwó èèyàn bẹ́ẹ̀ bí ẹni tó ń tẹ̀lé Trump ni. Ẹ tún gbé wa lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà. Wallahi, it is disastrous. Àtọ̀hún tó ń tẹ̀lé ẹ kàn rí pé disaster wọn ò bà jáde ń bẹ̀ kí n má gba táìmù torí àwọn èèyàn tó fẹ́ pè ọjọ́ dẹ̀ ti lọ.
ẹjọ́ torí ọlọ́run ẹjẹ́ kí lè jẹ́ òpin pẹ̀lú máa yìí ó waste good time. ẹjẹ́ tó fún ní chance ẹjẹ́ tó fún ní chance kan sí. disaster ni ó bà jáde ń bẹ̀. ọlọ́run akọ́ wa mọ̀ ṣe ọlọ́run akọ́ wa mọ̀ ṣe. àbámà ní sà ẹ kú ètò ọlọ́run bá wọn máa fún yín sùúrù o. yes sir. ọlọ́run bá a ṣàlékún àlàáfíà fún yín. àmín àmín àmín. Lọ́dà sàlámù alaykum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ọlọ́run sọ̀rọ̀ tán yóò wá parí ọlọ́run ní how you see do now tàbí kan jù bẹ́ẹ̀ lọ ìyẹn náà wá kọ́ lówó ní o ok hello. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Hello. Mi ò tí ì gbọ́ yín dáadáa o. Hello? Hello? Nẹ́tíwọ́ọ̀kì yẹn ò ṣe dáadáa. Wa alaikum salam. A dúpẹ́ fún ètò yìí. Náà. Ọlọ́run bá yóò jẹ́ kó máa lọ síwájú. Àmín àmín àmín. A ní ìdí irú àwọn èèyàn báyìí. Exactly. Ẹ jẹ́ ká máa kó dànù. A dẹ̀ dúpẹ́ fún sùúrù. Torí mùsùlùmí ni wá àwa gbàgbọ́ yé ń tà ń ṣe. Allahu Akbar. A lè fi àwọn tó wọ́n gbàgbọ́ yé ká fi wé. N tí wọ́n máa mú wá ní argument. Bẹ́ẹ̀ni. N tí wọ́n máa mú wá ní tí ò jọra wọn. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tí àwa ti rí tá a ti mọ̀. Àwọn ò mọ̀. Àwa fún aláàyè láti béèrè nǹkan yẹn. Kí ẹnìkan kan má bu àti wà lórí ètò nìyẹn. Àjọ máa bá bọ̀ ẹjọ́ ẹ̀jẹ̀ kan máa béèrè lẹ́yìn. All right. Ẹ̀dẹ̀ máa jọ ẹ máa bá fi sùúrù dáhùn lóun bẹ́ẹ̀ náà. All right sir. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Àmín àmín. Ètò ẹ̀ máa lọ síwájú ni. Àmín àmín àmín. Ó kọ́ mi ní Kamarudin Adétúnjì Adébáyọ̀ láti Dìímù. Láti Dìímù mashallah ẹ ṣeun. Ẹ ṣe. All right sir. Ọlọ́run jẹ́ bàjẹ́ ó dàrú sọ. Yes sir. Yes sir. So, okay. Hello? Oh, hello? Hello? Hello, assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ̀rọ ẹ̀sà o. Ẹ kálẹ́. A ti ń pè yín ti pẹ́ o, ọ̀nà kan ní kọ́ ọ máa wọlé lálẹ́ yọ àti táìmù Ramadan mo ti ń try láti pè yín. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Láti Maryland ń pè yín sá. Láti United States of America. Bẹ́ẹ̀ni sá. Mashallah. Ẹ̀rọ ẹ̀sà. Now. Mo kàn fẹ́ make comment lórí Pastor Fẹ́mi. Pastor Williams. Williams ní sá. Yes sir. Mo rí pé ẹ kú sùúrù sá pẹ̀lú bẹ́ẹ̀ take time pẹ̀lú wọn. Yeah. Kò yé wọn ní. And again wọ́n make a lot of claims tó yẹ pé it's not true. Irú àwọn comment ọ̀ making pé àwọn kọ̀kọ́ tó kọ sórí àwọ̀ tó kọ sórí àpáta kò sí nǹkan tó jọ there is no record for like that record bẹ́ẹ̀ yẹ̀ will exist. Ìgbà tí Jésù kúrò láyé for over like 100 years or 200 years tí Jésù kúrò láyé kò sí any record kankan. Bẹ́ẹ̀ni. Historical record kankan ò proof pé bóyá anything record àwọn kan wá wá wí wọ́n kàn wá wá wí wí ni wọ́n kàn sọ gbogbo àwa wí láti kàn sọ. But conclusively náà ṣe mọ̀ kí wọ́n jẹ́ ká mọ̀ wípé historical book ni kò kí ń sọ̀rọ̀ Ọlọ́run. Kò jẹ́ ní ògùn kò sẹ́ni tó lè provide evidence fún up to now wọ́n sì ń béèrè pé kó provide evidence gbogbo write up tó wà nípa Jésù because ìgbà tó bẹ̀rẹ̀ sí ń kọ report wọn after bí 200-300 years tí Jésù kúrò láyé lọ́bẹ̀ sí ń jáde pẹ̀lú report wọn. Allahu Akbar. Historical record ò sí rárá fún gbogbo nǹkan tó kàn sọ yẹn kò sí evidence fún. Bó ṣe rí nìyẹn o Brother Nurudeen bó ṣe rí kẹlẹ́lẹ́ sọ yẹn. Ẹ̀rọ àṣà àníkà náà kàn àníkà make comment náà ni. Ẹ ṣeun Ọlọ́run bá mi san yín ní ẹ̀san olóore. Jazakumullah. We are grateful. Thank you very much.
Thank you, sir. All right. Hello? Walaikum salam. Ustaz, alaikum. Walaikum salam. Shang Bami. Yeah, Mungbain, sir. This is Shanima Sham. Peter, sir. Now, Sheikh. Echo Pastor Williams. Abi. I have been following it and I can't just stop laughing. Well, I have actually been wanting to call the program, but I believe you had a lengthy session with him. So, but there is this thing, because as a former Christian, there is this question to my late father, man, Jimmy, and it's all putting me in a state of shut up. So I was like, I wanted to call in and just put him in that state of madness that he was. So the thing centers on something. You were going into that question, then you went away from it. Now, there's something that most Christians usually do. They can't, they call something hypostatic union. That means that the sent man and the 100% God. Yes, in the Godhead. Yes. Good. Now, there was this thing that you were saying. You were saying Eli Lama Sabachthani. Now, the question my late father usually asks me is this. He said, on the cross, who was there? If you are saying there is a hypostatic union, that you cannot separate the man God from the God of Jesus, who was on the cross? Now, he's always telling me that while I'm thinking of giving him a response, I should just check 1 Timothy chapter 6, verse 16. That says that God alone has immortality. God has immortality. That he can't die. He dies not. Yes, he dies not. God alone has immortality. And he dwells good, and he dwells in unapproachable light, whom no man has ever seen or can see. To him be honor and eternal dominion. Yeah, that's verse 6:16. Good. The book of Timothy, so now, 1 Timothy. Good. If you are now saying that God came down and he sacrificed himself, the question is, who was on the cross? If you say it was Jesus is God, that means that God died. Due to the hypostatic union, you can't separate the flesh. You can't answer the question. That means that the claim of the Qur'an is actually right, that he was free from that cross. Yes. So who died? So if Jesus could also say, I have not gone to my Father, your Father, my God and your God, who was he talking about there? So it usually renders so many Christians in a state of shock of that. Who was on the cross? If you can tell me who was on the cross, is it the man Jesus or the divinity Jesus? Now, if you say it is the divinity, that divinity had left Jesus at that time, that it was only a man that was on the cross, you are committing a heresy called Docetism. Are you listening? Yes. Now, the heresy you are committing is called Docetism, which is in the 4th century. In October, there's Sorue, one man soon known. Burning. The flesh was really seen on the cross. The divinity left Jesus. Our church needs 4th century, not 2nd century. In October, commit to you blasphemy called Docetism. One man soon known. Our church, no man soon not sorry. So this is where Christians, they can't explain what Trinity is. If they try to explain it, I'll put them on that state that who died on the cross? Did God die? So, but Nemo Shang, may Allah reward you abundantly. Wa alaikum salam. You have said it all. You have said it, Lord. And the funniest thing is this question. If you ask the most learned Christian cleric, the so-called doctor of divinity, wallahi, they will not be able to provide any answer, any response. Rather, they will continue watering
in a welter of theological confusion. The next thing they will tell you that Jesus is a mystery. You can't understand. Yeah, they will eventually tell you that you don't have the Holy Spirit. Ọlọ́run ṣì wà lọ́nà. Ìtẹ́ sọ ẹni torí ẹ̀ bá pé ẹ béèrè ní wípé ṣé Jésù ṣé Ọlọ́run bọ́ ògo ẹ̀ sílẹ̀ ó wá ní àwọ̀ ènìyàn ṣé òun gangan ló wà lórí àgbélébù ṣé òun ló kú yẹn. Tó bá jẹ́ nígbà tó ń tún pariwo pé Eloi Eloi lama sabachthani ìtumọ̀ ṣe my God why have you forsaken me? Which other God was he calling upon for God's sake? When God has, he changed and he came to us in human flesh. He left his glory, he left his place to come and suffer the ignominious death. Who did he leave that glory for? Is glory now like a plot? Is glory now like a plot? Sherry, each time we remember we are Muslims, just let us be. It is like defending what can never be defended. Honestly. It's just it. That's what we are saying. I was just listening to your program. I had to stay back in the office. Like, I want to listen to it. Inshallah. Yeah, I'm going to keep in the office just like because of this program. Allah. Allah taking inshallah. Allah ACADIP is a stronghold of Islam, inshallah. No. So, may Allah reward our brother. That is Brother Funsho Abdulhafiz Animashaun, who happens to be the ACADIP coordinator for Shomolu branch, Lagos State. And the funnest part is Brother Funsho Animashaun reverted to Islam after so many years in Christianity. May Allah reward him and make his feet firm on the path of Islam. Amen. Hello? Wa alaikum salam. Naam. Ẹ kú sí Ọlọ́run. Ẹ ṣeun. Ọlọ́run máa pẹ̀lú yín sá. Àmín. Àfáà Yusuf Ibrahim ló ń sọ̀rọ̀ láti Ọ̀tún. Láti Ọ̀tún Èkìtì. Ọ̀tún Èkìtì. Wow. Mallam Yusuf. Now. Alhamdulillah, mo dúpẹ́ pé a jẹ́ Mùsùlùmí. Ọ̀pẹ̀ni fọlọ́run ọba. Mo dẹ̀ dùnnú sí gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe program. Eléyìí tí mi kàn máa sọ ni pé pẹ̀lú àwọn èèyàn wa tó máa ń kọ̀ ẹ̀jọ̀ ẹ̀jẹ̀ àwọn kíṣẹ́ yìí ẹ má jà tí ká máa sọ̀rọ̀ òdì sí wọn. All right. Ẹ má jà ká máa fi wọn ṣe ẹ̀yẹ because àwa la pè wọ́n. Bẹ́ẹ̀ni. Àwa la ń try láti fi ọ̀nà ọlọ́ọ̀ba àwa la ń try láti fi hàn wọ́n. So bọ́dẹ̀ ṣe ń béèrè irú pásọ William gbogbo ala ti mọ bó ṣe ń sọ̀rọ̀ àti mọ̀ pé ó tún fi àwa mùsùlùmí ó tún fi wá lọ́kàn balẹ̀ lójú ọ̀nà Islam pé ẹ̀sìn táwa gbé dání ẹ̀sìn Ọlọ́run bẹ́ẹ̀ tí àwọn tó ní làákàyè òun ni olówó àlójú ọ̀nà Islam tẹ̀mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wọn ọ̀rọ̀ ránran ọ̀rọ̀ kẹtẹkẹtẹ because èmi ò kàn fẹ́ máa bú wọn but tábà ti ń bú wọn báyìí a máa lé wọn sá ọ̀pọ̀lọpọ̀ ní wọn a máa bẹ̀rù pé táwọn bá kúkú béèrè tàbí táwọn bá jáde wá fáwọn mùsùlùmí wọn kúkú máa fà wọn sí yẹ̀yẹ́ ni inú mi dùn pé ẹnìkan tó kọ́mẹ̀ntì lẹ́ẹ̀kan tó ní ẹ má jẹ́ ká bú wọn ẹ jẹ́ ká túbọ̀ máa gbà wọ́n láàyè àmọ́ nǹkan tọ́lọ̀ tún lè ṣe fún irú pásọ William báyìí àmọ́ tọ́lọ̀ tún lè padà ṣe fún ó náà lè padà parí tó ìtẹ́ bá ti jọ ń lọ báyìí ó tún lè padà kó náà gbà Islam kò sí nǹkan tọ́lọ̀ ò lè ṣe bọ́tá bá ti ń bú wọn ó dà pé à ń ta wọn sẹ́yìn nìyẹn ẹ má jẹ́ ká máa kọ́mẹ̀ntì lórí wọn gbogbo nǹkan tó bá ti gbé wá ẹ jẹ́ ká gbà pé bí làákàyè wọn ṣe mọ làwọn ṣe ń ṣe yẹn àwa ní ká tà láti fi làákàyè tiwa àti tànà bí Muhammad sàlàsàlà ká fi tó gáàdì wọn sójú ọ̀nà ẹbí àwa là ń wá wọn àwa la fẹ́ pè wọn sójú ọ̀nà tọ́lọ̀ bá àti tànà bí Muhammad tó ẹ má jẹ́ ká máa bú wọn irúgbà ó ti sọ lẹ́ẹ̀kan ó ní ẹ ti sọ pé bóyá next Monday ẹ jẹ́ kó tún wá ẹ jẹ́ bàbá máa fún yín ní sùúrù ẹ jẹ́ ká máa fún wọn ní sùúrù yẹ ẹ jẹ́ ká fún wọn ká dẹ̀ mọ̀ fún wọn ní time so tó bá tó yá ní ti báyìí tó bá tó gbé kàntàkàntà wá ẹ tún try láti ṣàlàyé fún náà ni ẹ bá tún ṣàlàyé fún
ọlọ́run láti bẹ̀ gan àtúndà àwọn kírísítẹ́nì gan tá a máa wò gbogbo ọ̀rọ̀ tó ń sọ àtẹ̀yẹ àwọn ẹ̀rí tẹ̀yìn mú wá ara àwọn kírísítẹ́nì tá a máa wò pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn gan mọ̀ tẹ̀yìn fà jáde nínú báìbù nínú Qur'an tó dẹ̀ ń sọ kọ́tàkọ́tàn tí ò rí ìdáhùn gidi ó lè pe làákàyè lómi gan láwọn kírísítẹ́nì ẹ̀ ó lè pe làákàyè lómi gan kó náà tó wá lọ́ máa gbé gbogbo ibi tí ò rí nínú báìbù kó náà tó wá lọ́ máa gbé wò kó wá máa rí pé ó dẹ̀ lè pẹ́ lómi sọ́nà ojú ọ̀nà ìsìlámù yìí ó lè pẹ́ lómi so ẹ jẹ́ ká fún wọn láàyè ẹ máa fún wọn láàyè sùúrù tẹ́ ti ní ẹ ọlọ́run àjẹkẹ́ átùmọ̀ bá mi bá yín fún yín ní sùúrù gbogbo ilé ìtẹ́ gbé dání ọlọ́run á ràn yín lọ́wọ́ lágbára ọ̀gọ́lọ́ ọlọ́run wa ní jákùn ẹ̀mí yín báyìí lágbára ọ̀gọ́lọ́ ifá ọ̀tá òsì ní ká yín torí mo máa wọ́ sí púrógàmù yìí gan mo dẹ̀ máa tẹ̀lé yìí fún gan mo máa fẹ́ẹ̀dì sí ìròyìn WhatsApp so ọlọ́run bá mi fún yín ní làákàyè tó jinlẹ̀ tọ́lọ́run fún yín ọlọ́run ní gbà lọ́wọ́ yín lágbára ọ̀gọ́lọ́ ẹ jẹ́ ká máa fún wọn sùúrù ẹ má jẹ́ ká máa bú wọn àmọ́ máa bú wọn mọ́ ká má máa kọ́ mọ́tò lọ wọn ọ̀rọ̀ tó bá ti sọ ẹ jẹ́ ká gbà pé ìdíje làákàyè wọn mọ nìyẹn a má bú wọn mọ́ ẹni Christian tó bá ti wá tó bá ti béèrè pé tó bá ti sọ tiẹ̀ ẹ jẹ́ ká máa mọ̀ pé ìdíje làákàyè wọn mọ náà sọmọ ẹ ọlọ́run àti bàbá wọn ní làákàyè sí láti gbà sí ojú ọ̀nà Islam. all right ẹ ṣeun jazakumullahu khairan ọlọ́run bá mi ṣe dáadáa fún yín ẹ ṣe mo dúpẹ́ thank you very much ẹ bá kí gbogbo àwọn èèyàn wa ní Èkìtì state. wọn á gbọ́ sá. ẹ ṣeun. all right tó kí ọlọ́run ọba kó má ṣàìṣàánú wa àwọn èèyàn pọ̀ lójú òpó what do we do now àwọn èèyàn pọ̀ àdẹ̀ní ju bí ìṣẹ́jú 5-6 lọ́mọ́ ok àgé pépèpé náà ni àwọn èèyàn ò ní pẹ́ much. hello. salamu alaikum. wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. ẹ rọra ṣe kú ètò ọlọ́run á wà pẹ̀lú yín. àmín àmín àmín. ṣe rí wọ́n ti mi rí mo disagree pẹ̀lú àwọn last speaker tó ní ká tún gbé pastor yẹn wá the reason tí mi dẹ̀ sọ bẹ́ẹ̀ ni pé time wa wà valuable ju pé ká kàn máa gbé ẹ wo àwọn ọ̀rọ̀ tí pastor yẹn ń sọ náà adult conversation ló yẹ kó jẹ́ kò kì í ṣe adult conversation rárá ẹ wo mi ìmọ̀ bóyá bẹ́ẹ̀ mi ṣe rí mi ṣe adult conversation rárá kò rí dẹ̀ ṣe mi ò bú yàn o mi ò fẹ́ bú yàn o but I need adult conversation láàrin àgbàlagbà ṣàgbàlagbà kò eléyìí kì í ṣe ọ̀rọ̀ eré náà kì í ṣe ọ̀rọ̀ àwàdà ọ̀rọ̀ salvation ni nǹkan tó à ń sọ̀rọ̀ ní lórí. That's correct. ká láti take it serious ni bẹ́ẹ̀ mọ́ ṣe mú wọn take it serious rárá ẹ wo ibìkan ni mo fẹ́ mú láàyè pé kí akẹ́yẹ ṣàlàyé fáwọn èèyàn wọ́n ń sọ láàrin kan pé ẹ̀yin sọ ti Jésù kù ẹ̀ ń kò tí báìbù ni o wọ́n dẹ̀ ń sọ fún yín láàrin kan pé ẹ̀yin sọ ti Jésù nǹkan tó kọ sínú báìbù ó lẹ́ka síta fún wọn. ó mọ̀ táìmù wa wà valuable jù pé ẹ wo bẹ́ẹ̀ bá ṣe gbọ́ kínní pé wọ́n ń bọ̀ tá ṣe gbogbo wa ti jókòó tá rò pé nǹkan tó máa wà tó máa ṣe pé a máa rí nǹkan kọ́ látọ̀dọ̀ wọn àbí nǹkan kò sẹ́ni kankan tó rí nǹkan kọ́kọ́ bí ó ṣe pa gidi ní gbogbo nǹkan tó ń lò wọ́n ebi kéèyàn mọ nǹkan kan pé kínní mo mọ̀ pé nǹkan funfun ni ẹ wá fẹ́ máa pè fún mi pé irọ́ o dúdú ni o gidi lásán náà ń lò gbogbo nǹkan tó ń tẹ bá wo bọ̀rọ̀ tó ń sọ sílẹ̀ náà nígbà téèyàn mọ nǹkan kan téèyàn máa yí wọn kí a máa yíra wa lọ́wọ́ ó kù díẹ̀ káàtó àwọn agbẹ́ nídìí apology látọ̀dọ̀ yín waste time wà lórí tẹgbẹ́ wa lé nìyí àròkò bóyá ẹni tó máa ṣe kínní kàǹkàlẹ̀ máa gbé wá tó ṣe pé gbogbo eléyìí mi ò bú wọn bẹ́ẹ̀ a need ẹni kan tó bá ṣe pé bóyá wọn tún ní anybody tó bá tún jù wọn lọ wọn lè sọ pé kó wá represent àwọn instead àwọn gangan because àwọn level wọn kéré pẹ̀lú gbogbo tẹ́yìn bá wọn sọ yẹn ó kéré pátápátá. kan wá ìlòmíì tó bá tún jù wọn lọ kó wá kán láti wá represent wọn. àdéhùn sáré tún látúndé bẹ́ẹ̀ ká èyí tá a ṣe nímọ̀ ni o nínà ni o tó máa ju tiwọn lọ bóyá kan wọ́n introduce ẹni yẹn kó wá represent wọn bẹ́ẹ̀ fọ àwọn gangan level yẹn kò tóra wọn. Contribution tèmi nìyẹn. ẹ ṣe gan ni o. brother Abdulrasheed ọlọ́run bá mi ṣe dáadáa fún yín mo fẹ́ sọ kinní kan fún yín o ṣe rí ohun tó ń pè ní òkùnkùn àti ìmọ́lẹ̀ wọn lè jọ ṣe pọ̀ o that is number one wàláì
èèyàn gbọ́dọ̀ pé orúkọ Ọlọ́run ṣeré gbogbo bó ṣe lè wù kí èèyàn ní knowledge tó láyé ẹni tí ò bá rí Islam gẹ́gẹ́ bí ojú ọ̀nà ti Ọlọ́run ẹni yẹn ò ní knowledge. ṣe rí ẹni tó tún ju Pastor Femi Williams lọ kí wọ́n pọ̀ kí wọ́n ní knowledge jùlọ in Christendom in tó máa fọ́nì ìsinyìí ni wípé those people they will even performed more woefully than him. Ṣe get analysis mi. Ṣe rí nǹkan kan tí mo discover with experience tí mo ní for the past 25 years ni pé the more tí àwọn èèyàn bá ti ní knowledge deep knowledge in Christendom tán search for knowledge in Christendom the more yẹn náà ni wọ́n máa ya kí ni mo lè pè wọ́n o ni wọ́n tún máa wà led astray ọ̀rọ̀ tètè yé. So Christian tẹ́ ẹ bá rí tó bá graduate from being nominal to a staunch Christian tó bá ti ń staunch sí tó ń staunch sí tó ń deep sí honestly speaking the degree of madness will be increasing. Sorry for using that word. Mi mo tí mo tún lè lò mọ́. Ó máa increase. In ló máa ń fà ń gbà míì tá a bá wà ní public lecture tẹ́nìkan bá sọ wípé I don't believe Jesus is God, he's son of God. Ẹ wá rí ẹnìkan wá sọ fún wípé so you don't believe Jesus is God? You are not deep in Christianity. You are not a staunch Christian. You can see the problem now. So the more tí level wọn bá ṣe high the more yẹn náà ni wọ́n fọ́nbù the more yẹn náà láàrí àléébù wọn. Mo fẹ́ sọ nǹkan kan fún yín bí mo ṣe mo ń worí WhatsApp mi ń sìn and somebody a Christian brother who was watching us a Christian sister who was pé I started this program with you and I have listened to the man and now I am ready to embrace Islam. Gbọ́ mi yé sà. Hello? Hello, Brother Rashid. Hello? Oh, it's a well hold. Gbọ́ mi. Okay. Màá try yín padà again. Let me pause here. Hello? Are you on? I want to talk to the program. I want to talk to Mr. Yusuf. Who is on the line? Who is speaking? This Latif Seydou. This Latif Seydou. Okay, Brother Abdulatif Bello. So, yeah. From Shagam. From Shagam, yeah. You are live with us. Okay. It seems someone is still talking to him now. Hello? You are with us. Hello, sir. Hello. Latif Seydou ló ń sọ̀rọ̀ láti Shagam. Bẹ́ẹ̀ni, ẹ ti wà lórí ètò live pẹ̀lú wa. Okay. Bẹ́ẹ̀ni. Àwọn question kan wà tó jẹ́ pé mo fẹ́ jẹ́ kẹ́ bá mi tanná sí tó jẹ́ pé nínú má dẹ̀ dùn kẹ́ bá lè bá mi sọ. Ìjọba ò ní Ọlọ́run nǹkan tí mo fẹ́ béèrè ní. Hello. Yeah. Ẹnu ṣe ń gbọ́ mi sà. Ṣé comparative lecture ni? No, kí ni ó rú mi lójú ni ṣóye ni mo wá ní kí n béèrè. Bóyá kẹ́ send ẹ̀ sí mi ẹ text ẹ̀ sí mi on my WhatsApp. Ìyẹn ni kíní ṣe rí àwọn ẹ máa ṣe àwọn program kan mo ti pè yín several times pé mo fẹ́ bá yín sọ̀rọ̀. Gbọ́ mi ibi tí ẹ̀lú sà. Bóyá kẹ́ send ẹ̀ sí mi tó bá yá àwọn question tó jọmọ́ ọ̀rọ̀ Islamic jurisprudence fíkì nǹkankan bóyá kẹ́ text ẹ̀ sí mi ká sọ̀rọ̀ one on one. Ẹ ti understand? Okay. Ṣé wàá rí ibi tí àwọn èèyàn máa ń sọ ẹ máa ń bèèrè lọ́wọ́ pásítọ̀ pé báìbù báwo ni báìbù ṣe jẹ́ pé kò sí báìbù nínú báìbù ó yẹ kó kọ báìbù nǹkan tí mo sọ pé fẹ́ bá yín sọ̀rọ̀ lélẹ̀ pé tó bá pọ́sibú gọ̀ọ̀sẹ̀
kẹ́ pè mí sórí ètò ìtumọ̀ bible is bible ó means books ó contain books. ṣé christian lẹ́yìn. mi ò ṣe christian mi ò kẹ́ ṣe muslim history lè mi study ṣóyè yín sà. ok ẹni tó bá ti study history ò kì í ṣe christian and muslim. So kò yàtọ̀ sí àwa àkọ̀mọ̀pọ̀ ló ń wà so èmi wá láì kí wá. bọ́dà Lateef ọ̀nà wo lẹ́yìn wá ń gbà sin ọlọ́run lẹ́yìn tẹ̀ mọ̀pọ̀ lọ́wọ́ wa. torí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀ ọ̀rọ̀ yẹn time yìí ìdẹ̀fẹ́ waste time yín so mo fẹ́ sáré fún yín ní answer nípa ti bible. no ẹ̀yin ò kì í ṣe christian ẹ lè fún mi lánsà you are not a christian. ẹ béèrè question pé mistake pọ̀ nù bible. ṣẹ́yìn gbà wípé kò sí mistake brother Lateef wait ṣé ẹ̀yin gbà pé kò sí mistake nínú bible. ẹ máa gbọ́ sà brother Lateef wait mistake wà nù bible. màá fún time do you want to ask question on the bible. yeah no I want to answer question I want to answer the question you be asking people pé kí ló dé tó yẹ pé nǹkan tí ìkan máa sọ ń bí báyìí ó máa yàtọ̀ sí. You want to answer a question. Why there is different view. Okay. Now, any sùúrù náà, ẹ jẹ́ kí n get in dáadáa. Brother Lateef. Yeah. Are you a? I'm not a Christian. I told you I'm not a Christian. But Good. Mumbo. You are not a Muslim as well. Yeah, but I know much of Qur'an and the Bible too. Very good. Are you a Bible scholar? I study both books. Okay. No, just answer me yes or no. Yes now. Are you a scholar of Islam? Yes, I study Quran too. You studied Quran? Yeah, I studied the English version. And you learned Quran. You know how to read Quran. In the English version, I know how to read the English. It's only the English I know. All right. Now, do you want to defend Islam or Christianity? Mo fẹ́ defend the Christianity due to pay questions a man béèrè lọ́wọ́ wọn èèyàn mo lè fẹ́ sọ káwọn èèyàn lè fi. Ó yẹ sọ question yẹn fún mi. Thank God. Ẹ máa ní pé níbi Act of Apostle ó sọ pé fún Júdásì ìgbà tó gbó ó lọ fò láti ibì kan ìfun ẹ̀fọ́. Another verse nínú Bible sọ pé ó pokùnso ó ṣe kíní. Ṣèbí kan tẹ máa ń béèrè lọ́wọ́ èèyàn ní àbí. Hello sir. Mo ń gbọ́. So ṣe rí nǹkan tó wà ń bẹ̀ nǹkan táwọn pastors tó mọ̀ ni pé tó bá ń pe Bible ní ọ̀rọ̀ Ọlọ́run tó yẹ yín ọ̀rọ̀ tó wà ní Bible is only revelation nìkan lọ̀rọ̀ Ọlọ́run tẹ bá rí gbogbo àwọn story tó kù is just about story kò kẹ́sí bọ́ máa sọ story tó yẹ yín àwọn tó kọ Quran àwọn yẹn náà kan lọ wọn fi àdí sínú Quran torí ọmọ pé kò sí bọ́ máa sọ story tí mistake kò ṣe ní síbẹ̀ for example ẹ jẹ́ ṣe sample fún yín nílẹ̀ Yorùbá wa yìí. àwọn wo ló kọ Quran kẹ́ tó fún mi lẹ́sàmpù ẹ ní àwọn tó kọ Quran wọ́n ní ọpọlọ. ẹ máa gbọ́ sà example tí mo fẹ́ fún yín ni pé nílẹ̀ Yorùbá yìí àwọn kan gbàgbọ́ pé Ṣàngó wọlẹ̀ àwọn kan tún gbàgbọ́ pé Ṣàngó pokùnso ẹ mọ̀ pé tó bá sọ̀kàn. Brother Lateef. Yeah. Your number ends with 746 abi. Wàhálà inú náà tẹ̀lé dùn tí màá ti bá lè jọ sọ̀rọ̀ mọ́ torí ó ní brother mi kan Muslim ní bọ́ gbogbo point tí mò ń tẹ̀ láti rí èsì kò fẹ́ máa. Your number ends with 746. 46 no problem we will contact you inshallah. Kò sí wàhálà inú mi tẹ̀ máa dùn. Okay. So yín sà. All right. tí taba okay ẹ ká pa àwọn tán bá ready. Hello. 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 Ẹ kálẹ́ o. Ẹ wà ní orí ètò. Okay, that's very good.
Orúkọ tèmi ni Káyọ̀dé, mò ń kọ́ láti Port Harcourt. Ẹ bá rántí mi. Okay. Okay. Ẹ rántí mi mọ́. Mo rántí díẹ̀díẹ̀. Thank God. Ǹjẹ́ mọ̀ pé program mi wà live. I was just trying to go through some videos on Mwari ACADIP live. Yeah. Ṣé program mi kan bí 12:30 a.m. That's wonderful. Okay. So, more listen there because we rewind there. More listen there to some conversations that you were before now. Yes. And I think you said something that the more the Christians tí wọ́n bá ń deep tí wọ́n search for knowledge the more ni wọ́n máa wà led astray. We have just five more minutes. ẹ lo word kan ẹ sọ pé ó dàbí madness. mo ti ṣe apology. I'm not saying it. Even before saying that word mo ti ní sorry mo ní it's like. yes me condemn me. èmi ti condemn fúnra mi èmi condemn èmi ò like ẹ but mo kàn lo analysis yẹn ni èmi ò like ẹ. mi náà fẹ́ sọ pé it will now be as if mọ̀ gbogbo àwọn tó ti kọ́ wọ́n ní wọ́n kàn sọ kọ́tọ̀kọ̀tọ̀ yes káwá dàbí kọ́tọ̀kọ̀tọ̀ why I think that is what number one you should research on why tó ṣe pé there was a pastor that called you one time tell me one pastor the Muslim pastor sọ fún mi pé pastor to the Muslim ẹ̀gbọ́n a Christian ó wá fẹ́ máa di tọ́sù but that's just the pivot of everything wípé the ẹni tó bá dẹ̀ wá go deeper tá bá dẹ̀ wá sọ nǹkan ẹ̀ fún that is rational according to you the person mo ti sọpọ lórí gbé but ẹ wá wò pé kí wá nìkan tí wọ́n ń sọ yẹn wípé Holy Spirit ṣé ìkankan wà tó ń jẹ́ bẹ́ẹ̀ do you understand now téèyàn ò bá wá mọ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ á wá dàbí pé kọ́tọ̀kọ̀tọ̀ lọ̀rọ̀ téèyàn ń sọ that's number one. Ṣé ẹ gbọ́ mi sir? 2 more minutes because we have even almost exhausted our time here. 2 more minutes, Brother Kayode. Okay, sir. Okay, let me just round up by saying, bóyá tó bá di Wednesday, ṣé mo pé the last time tí mo call, a jọ agree lórí nǹkan kan. Okay. Títí pivot Christianity, ó ní ikú àti àjíǹde. That is the pivot of it. Tàbá wá discover pé ikú àti àjíǹde is false. Asán ìgbàgbọ́ tiwa nìyẹn. Bẹ́ẹ̀ni, that is contained in 1 Corinthians 15 verse 12 to 18. Yes, asán if there is no death and resurrection, asán ìgbàgbọ́. Now, mo bèrè question kanjọ kan yíyọ yẹn mo dẹ̀ fẹ́ bóyá by Wednesday I will try and tune in tí mi bá ti travel I will try and tune in. Tẹ́ bá lè explain who was according to the Qur'an ó jẹ́ ká mọ̀ technically wípé ẹnìkan kú lálẹ́ ẹjọ́ yẹn now you are saying that it's not Jesus Christ. I've asked the question. Mr. Kayode ẹ má jẹ́ prolong ẹ jẹ́ sọ di Wednesday because I fẹ́ pick 2 more questions ẹ ti issue lẹ̀ mú wáyé. Issue for question náà ni béèrè question ẹ jẹ́ ká sọ di Wednesday béèrè question kí n dá yín lò àwọn èèyàn queue gan seriously. Question náà mo béèrè ní ìsìn. Ká sọ di Wednesday. Okay sir, no problem. By God's grace, session. Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. All right. All right. Hello. Hello. Salam alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Àmọ̀gbọ́sẹ̀ Alhaji. Yes sir. Láti. Olúwo wà pẹ̀lú yín o. Àmín. Láti UK. Insha Allah. Mo kí yín pé ẹ kú iṣẹ́. Yes sir. Adébáyọ̀ ni. Yes sir. Alhaji Adébáyọ̀. A kí Pastor William kò tiẹ̀ jáde. Bẹ́ẹ̀ni. Bó tilẹ̀ jẹ́ pé kú lórí tọ́píìkì òní lọ síbò ṣùgbọ́n gbogbo ẹ̀ náà lẹ fọ́ yángayánga fún wọn. Tí wọ́n bá tún gbọ́ wa ní èmi ọ̀bá béèrè kan tàbí méjì. Ó ń gbọ́ wa. Tí kí n béèrè tí mo fẹ́ béèrè. Bẹ́ẹ̀ni, ó ń gbọ́ wa. Báíbù ọ̀kan wà táwọn kátólíìkì ń lò. Tó ní 73 chapters. Ọ̀kan wà táwọn protestant lò. Tíyẹn ní 66. Wọ́n dẹ̀ ní
wọ́n dẹ̀ ní pé tá a bá fi kún á jìyà tá a bá yọ kó á jìyà definitely ẹnìkan gbọ́dọ̀ jìyà nù wọn kẹ́ ẹ wá aṣọ ẹni tí ó jìyà fún wa ó di dandan kẹ́nìkan jìyà kẹ́nìkan jìyà kẹ́ ẹ wá aṣọ ìpàkọ́ ẹni tí ó jìyà fún wa. ẹ jẹ́ bá wọn dáhùn ẹ̀ sà. afẹ́. torí wípé ìbéèrè tẹ́ béèrè sà ọlọ́run mo fi ṣẹlẹ́rìí o kò tí ì sí christian tí mo béèrè lọ́wọ́ ẹ̀ tó mọ̀ bó ṣe fẹ́ dáhùn ẹ̀ àmọ́ mo wá bá pásítọ̀ kò lè sí mo wá bá pásítọ̀ kan pàdé ìdáhùn tó ń wá fún mi ó wá burú ju kọ́mọ̀tì ẹ̀ dáhùn ẹ̀ lọ tí ò bá dáhùn ó tiẹ̀ dá bọ́rọ̀ yẹn ṣe rí ni wípé wọ́n bi ọmọ léèrè wọ́n ní oúnjẹ tá a gbé fún ẹ ǹjẹ́ o ti jẹ wọ́n wá ṣí àwo wọ́n rí wípé kò sóúnjẹ nínú ẹ̀ wọ́n wá béèrè pé ṣé o ti jẹun níbo ló dóúnjẹ ṣé o dànù ni àbó o ti jẹ ṣe mọ̀ pé kò sọ̀rọ̀ tí ò bá wọn á kàn wò pé bóyá kò kàn sọ̀rọ̀ náà ni ṣùgbọ́n tó wá wò pé kí ni kò ń sọ tó bá ní ṣé oúnjẹ tẹ́ ẹ gbé fún mi bí mi ṣe ṣí oúnjẹ wò tí mo ní kí n máa jẹ ìgbẹ́ ni mo bá ń bẹ ni mo bá jẹ ṣé ẹ mọ̀ wípé nǹkan ti another attitude nǹkan míì ti ṣẹlẹ̀ gbogbo Christian tá a máa ń bi léèrè wọ́n ń rí àwa náà mọ̀ pé kò sí dáhùn wọn nílé dáhùn mọ̀ọ́jọ́ tí pásítọ̀ máa dá mi lò ọ̀rọ̀ tó sọ ó wà very very ridiculous màá sọ tí gbogbo ayé gbọ́n sí bí mo ṣe bí léèrè tán ló bá ní very good ó ní Catholic ní 73 Protestant ní 66 ó ní ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ó ní tó bá di the day of judgment Jésù ó wá sọ wípé ẹ̀yin tẹ́ ẹ lò 73 ẹ bọ́ síbí ẹ̀yin tẹ́ ẹ lò 66 ẹ bọ́ síbí mélòó ni tiyín mélòó ló lé tiyín 7 mélòó ló dín níbi tiyín 7 ṣẹ́rí tí mo ṣe yẹn mo fi ń play game ni ṣé ẹ gbà mí gbọ́ gẹ́gẹ́ bí Olúwa tó lùgbàlà bẹ́ẹ̀ ni ṣẹ́yìn náà gbàgbọ́ gẹ́gẹ́ bí Olúwa tó lùgbàlà bẹ́ẹ̀ ni ó yá ẹ tẹ̀lé mi ẹ wọ paradise mo kàn fi ń play game ni ńgbọ̀ wá sọ yẹn tán mo wá wò pé it is like ìtàn ìjàpá àti yánníbo bí bàbá wà ní primary school it is like ìtàn ìjàpá àti yánníbo ọ̀rọ̀ kan tí mo wá sọ tí ò wá lè fèsì sí ni pé tó bá jẹ́ pé Jésù ó wà ọ̀dà gbogbo wọn kó tẹ̀lé òun lẹ́yìn pé òun kò wọn paradise ó ti contradict Matthew chapter 20 verse 20 tí wọ́n ní ìyá kan lọ bá Jésù ó wá ń tọrọ pé kí àwọn ọmọ James and John the mother of. ta ló kó wọn lọ bẹ́ẹ̀ kókó wọn lọ sọmọ ni àbáwọn àbíyá. Jésù wá ní kí n má ọmọ ẹ̀ kan jókòó lẹ́gbẹ̀ẹ́ mi on the day of judgment lápò tó mi it is not mine in lágbára ẹ̀ àyàfi Ọlọ́run nìkan ó ti parí Ọlọ́run sì wà lọ́nà. ẹ wà tó bá a béèrè a fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run wọ́n ní báíbù ọ̀rọ̀ Ọlọ́run ni níbi ìdáhùn tí wọ́n ń dáhùn kàtàkàtà náà sọ wọ́n sọ pé ìsírì ní ìkíní kan ní àwọn afẹ́ gbọ́rọ̀ Ọlọ́run kí wọ́n bá a ka 1 Corinthians chapter 1:25 kí wọ́n bá a sọ̀túnmọ́ rẹ̀ fún wa ọ̀rọ̀ Ọlọ́run. bẹ́ẹ̀ni 1 Corinthians chapter 1 verse 25 tí wọ́n ti ń sọ wípé ọ̀rọ̀ Ọlọ́run. bẹ́ẹ̀ni Ọlọ́run máa ṣì wà lọ́nà o Ọlọ́run máa ṣì wà lọ́nà. Ọlọ́run tí wọ́n fẹ́ ní kọ́sàn pọ̀ tá a fẹ́ béèrè ṣùgbọ́n kí ní gbogbo ọ̀nà lọ́nà máa bùkún yín Ọlọ́run pẹ̀lú yín rẹ̀ ṣe. Thank you sir. Yes sir. All right sir. Ibi tí àwọn bàbá wa Adébáyọ̀ kóòtù yẹn ní 1 Corinthians chapter 1:25 yẹn ibẹ̀ náà ti ń sọ wípé nítorí because of the foolishness the foolishness of God is wiser than men and the weakness of God is stronger than men. Why will you qualify God with foolishness and weakness for God's sake? Why? ẹ jẹ́ n gba last question for tonight. Wa alaikum salam. ẹ bàbá afa Yusuf láti ọ̀tún padà. ta ló ń sọ̀rọ̀. Yusuf Ibrahim ni láti ọ̀tún padà. ok brother Yusuf náà. mo fẹ́ fi ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan mo fẹ́ fi kí ọ̀rọ̀ mi lẹ́yìn. náà. pẹ̀lú mo ṣe ní kẹjẹ́ ká máa gba àwọn pásọ̀ yẹn láàyè. bẹ́ẹ̀ni.
tẹ́lẹ̀ pé nínú ọ̀rọ̀ tí pásọ̀ yẹn sọ pẹ̀lú gbogbo ìdáhùn àti gbogbo tó sọ ẹgbẹ́ lady kan lẹ́nu ó text yín pé òun ready láti embrace Islam. Exactly, àwọn Christian pọ̀ tán watch gan o. Wọ́n pọ̀ tán watch wa. That's correct. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn wọ́n rí brain ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ń sí pẹ̀lú nǹkan tí wọn ò gbọ́ rí tí wọn ẹ̀ fà wọ́n máa kọ́ sínú Bible. You are correct. ẹ̀ ń ṣàlàyé fún wọn àwọn náà lọ́lẹ́jì wọn tó ń sọ̀kalẹ̀ ọpọlọ wọn ń sọ̀kalẹ̀ ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ẹ̀ brace Islam láti bẹ̀ òun fi ní ẹ jẹ́ ká máa fún wọn láàyè ẹ méjì ká kò sí ẹ ti sọ́lẹ̀ kan ẹni bẹ́ẹ̀ gbé tá a gbé pásọ̀ síbù pásọ̀ tó lágbára jù tó ṣe kéré jù ní Nàìjíríà kẹ́ ẹ gbé wá tó máa sọ kankan. a jábọ́ jù báyìí lọ. ó máa jábọ́ because Bible náà gbé dání gan ló máa tì wọ́n sí kùtù wọn lè rí dáhùn yìí. That's correct. ẹ jọ̀dá sáà tí ó dẹ̀ ń sí ọ̀pọ̀lọpọ̀ ní iye nínú àwọn títẹ̀ ẹ tó bá mọ̀ pé òun wá òdodo òun wọ́nà ọ̀nà to salvation ó sí wọn lọ́nà àdéhùn ọ̀pọ̀lọpọ̀ ní wọn tá máa gbà torí kò ń ṣe torí muslim lẹ́sìn gbé program yìí kalẹ̀ muslim tó bá kàn tó ń gbọ́ ilé yìí ó fún wa ní ẹsẹ̀ ó mú ẹsẹ̀ wa rinlẹ̀ dáadáa muslim tó bá lè ṣe iyèméjì tó bá ti kọ́tọ̀kọ́ mo máa ń sọ fáwọn èèyàn ẹ tí ò bá dìbò ní Islam mo máa ń sọ fún pé ẹ ló máa wo ACADIP ẹ ló máa gbọ́ program ACADIP dáadáa Mallam Yusuf ẹ ló máa gbọ́ program wọn ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ pé tó wọ́n bá ti ń gbọ́ yín ọ̀pọ̀lọpọ̀ ní àfẹ́jẹ́ tó ń wá sàfẹ́sàn lóòótọ́ tó ẹ jẹ́ ká máa ní sùúrù fún wọn ẹ tó bá fẹ́ wá ẹ jẹ́ kó wá mo fi ọkẹ́ mọ́mọ́ jẹ́ ká máa kọ́ Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín o jazakumullahu khairan. Allahumma amin. Thank you very much. ẹ ṣeun. Ibi náà ni a rí mọ́ ibi náà la máa rí mọ́ inshallah a máa reveal àwọn tí wọ́n máa embrace Islam a máa fún wọn ní kalimatu shahada and I will let you know what actually happened. The sister is from Nigeria. So tó kò ní jù báyìí lọ. This is 17 minutes to 1 p.m. 1 a.m. 1 a.m. 1 a.m. àti kọjá àlàlà lẹ́yìn kọ́lọ́ọ̀bà lẹ́kíọ́lá kó fi ṣọ́ ẹ̀ kó fi sọ gbogbo wa. So wọ́n béèrè question kan nínú Al-Mubalik News so ẹ dákun ẹ jẹ́ ká tún gbọ́. Wọ́n máa fi news Al-Mubalik òun náà ni wọ́n fi máa parí program yìí so ẹ jẹ́ ká gbọ́ Al-Mubalik yẹn kẹ́ẹ̀dẹ̀ wo question tí wọ́n béèrè last kí àwọn èèyàn kan fi ṣe ìfàjẹ́ tó kò ní jù báyìí lọ ní ọjọ́ Wednesday náà láti máa pàdé lórí episode number 24 subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Meanwhile kí n tó lọ gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí mọ́ṣáláṣí wa kí n tó fi àsìkò kí n fi dúpẹ́ lọ́wọ́ yín àwọn tó bá sì tún fẹ́ dá sí náà account number tẹ́ lè sanwó sí àti show ẹ̀ lójú screen àtúlẹ̀ repeat ẹ̀ náà so Zenith Bank ní ACADIP Masjid 101-753-4953 101-753-4953 lẹ́ẹ̀kan sí 10-17-53-49-53 Zenith Bank ACADIP Masjid Ìlóbù iṣẹ́ nọ́mbẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí tá a dẹ̀ fẹ́ make sure wípé àrùfẹ́ then university project wa náà kọ́nà ọba lẹ́kíọ́lá kó máa bá wa kún wa lọ́wọ́ àti ẹ̀yin tẹ̀ ń fún wa lówó on monthly basis account number tiẹ̀ náà òun fìgbà kan lọ lójú screen ó wà ń bẹ̀ permanently but kákan tó show ẹ̀ Zenith Bank 101-605-9297 ACADIP proposed university project 9297 ACADIP proposed university project. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin viewers at home kí ọlọ́ọ̀bá kó bá wa san yín ní ẹ̀san olóore. So ẹ dákun ẹ jẹ́ ká farabalẹ̀ ká wo Al-Mubalik News ẹ̀ tó máa fi parí program kẹ́ẹ̀dẹ̀wó ní tá a sọ last lórí àwọn ìbéèrè tá a fẹ́ kí àwọn èèyàn dáhùn kí wọ́n lè fi ṣe ìfàjẹ́. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Academy of Islamic Propagation, ACADIP. Assalamu alaikum. It is another beautiful week, and from all of us at ACADIP TV, I welcome you to today's edition of Al-Mubalik. Hour of Salvation. Stay tuned, stay curious, and stay connected.
These are the main news items. ACADIP complete registration of Fortress University at the Corporate Affairs Commission, Abuja. ACADIP TV management team rolls out adverts and sponsorship rates. Pastor Femi Williams challenges Mallam Yusuf Adepoju to a friendly debate. Now the details. Stay tuned, stay curious, and stay connected. ACADIP complete registration of Fortress University at the Corporate Affairs Commission, Abuja. Registration of Fortress University at the Corporate Affairs Commission is one of the prerequisites to further our current push for the first end-user approval of the proposed university. This registration is now completed, and the name Fortress University has been assigned with registration number RC 1724363. Meanwhile, the proposed University Implementation Committee is currently in contact with various stakeholders towards garnering support for the university project. Stay tuned, stay curious, and stay connected. ACADIP TV management team rolls out advert and sponsorship rates. Sequel to several inquiries from viewers all over the world, the management of ACADIP TV has announced its advert and sponsorship rates. The channel, which boasts of over 21,000 subscribers, has gathered more than 3 million views in the last 12 months. This is an opportunity for all business owners who wish to advertise their products and services to a global audience on ACADIP TV. For any inquiry on advert placement and sponsorship, you may send a WhatsApp message to this number +234 80 99 44 7099. Stay tuned, stay curious, and stay connected. Pastor Femi Williams challenges Mallam Yusuf Adepoju to a debate. A pastor of Baptist Church who goes by the name Femi Williams has challenged the chief lecturer of the Academy of Islam Propagation to a public debate. Arrangements are being made to set up a live debate between this self-acclaimed Bible scholar and Mallam Yusuf Adepoju here on ACADIP TV. Hour of Salvation. By Allah's grace, the date and time will be communicated to the general public as soon as the arrangements are completed. Hour of Salvation. Live on ACADIP TV. With Mallam Yusuf Adepoju. Captivating, stimulating, thrilling, and enthralling. Stay tuned, stay curious, and stay connected. The management of ACADIP TV has directed me to inform all ACADIP fans, supporters, well-wishers, and the entire Muslim Ummah that we have completed plans to begin an engagement section tagged Questions of the Month. Stay tuned, stay curious, and stay connected. Therefore, questions for this month goes to us. Number 1, first caller ever on ACADIP TV. Question 2, what is the name of the first person to embrace Islam live on ACADIP TV? Number 3, on ACADIP TV, from inception till date. Number 4, name 6 persons that embrace Islam during moment of truth. All answers should be sent to this WhatsApp number, +234 80 99 44 7099. Hour of Salvation. The first 3 persons to get the answers correctly will be announced at the next proposed university fundraising on ACADIP TV on Saturday, the 7th of November 2020. Lots of mouth-watering gifts like ACADIP CDs, Al-Mubalik magazines, ACADIP branded t-shirts, and cash await the winners. Thank you for listening. Assalamu alaikum. ACADIP. Assalamu alaikum. Shall I tell you something which, if done, will increase your wealth in manifolds and hand you special abode in paradise? Cultivate the habit of spending in the cause of Islam. The likeness of those who spend their wealth in the way of Allah is as the likeness of a grain of coin. It grows 7 hairs, and each hair has 100 grains. Allah gives manifold increase to whom He wills. Allah is all sufficient for His creatures' needs, all knower. Beloved in Islam,
Whoever has the means and wishes to be part of the monthly donation scheme towards the proposed ACADIP University project should kindly inform us through this WhatsApp number. Is 080-337-88439. Glory be to Allah. Over 300 pious Muslims all over the world have thus far volunteered to be part of this divine scheme. By Allah's grace, the number keeps increasing on a daily basis. Dear brothers and sisters in Islam, if you are therefore ready for this monthly Fi Sabilillah, just inform us through this WhatsApp number, or you may send us your full name and the country you are residing. Then you will be added to the university support group within 24 hours. No amount is too small. May Allah make this gesture one of the reasons why you will be admitted into paradise. Aamin. Our bank account details: Zenith Bank, ACADIP Proposed University Project, 10160599297. And for those who have already been added to the groups, kindly invite your family, relatives, friends, and neighbors to join the train of the monthly donors. Those who spend their wealth in Allah's way, by night and by day, secretly and publicly, will have their reward with their Lord. Join this train of donors today and become a pillar of support to this worthy cause of Islam. Assalamu alaikum. Triumph of Islam, it's a divine order. Triumph of Islam, it's a divine order. There is no God worthy of worshipping except Allah, the first and the last. Prophet Muhammad is Allah's messenger, the role model and the blessing to the world. ACADIP Nigeria, we are 25 years old, doing dawah since 1995. So far, so good. We have achieved a lot. Congratulations to the Muslim Ummah. Triumph of Islam, not in doubt. Triumph of Islam, not in doubt. In the past, not in doubt. At the present, not in doubt. Even in the future, not in doubt. Even in the future, not in doubt. Triumph of Islam, not in doubt. Àṣeyọrí sí Ìsìlámù kò níye méjì nínú o. Àṣeyọrí sí Ìsìlámù kò níye méjì nínú o. Lọ́jọ́ àná kò níye méjì nínú. Lọ́jọ́ òní kò níye méjì nínú. Kódà lọ́jọ́ ọ̀la kò níye méjì nínú o. Àṣeyọrí sí Ìsìlámù kò níye méjì nínú o. Triumph of Islam, it's a divine order. Triumph of Islam, it's a divine order. There is no God worthy of worshipping except Allah, the first and the last. Prophet Muhammad is Allah's messenger, the role model and the blessing to the world. ACADIP Nigeria, we are 25 years old, doing dawah since 1995. So far, so good. We have achieved a lot. Congratulations to the Muslim Ummah. Triumph of Islam, not in doubt. Triumph of Islam, not in doubt. In the past, not in doubt. At the present, not in doubt. Even in the future, not in doubt. Even in the future, not in doubt. Triumph of Islam, not in doubt. Àṣeyọrí sí Ìsìlámù kò níye méjì nínú o. Àṣeyọrí sí Ìsìlámù kò níye méjì nínú o. Lọ́jọ́ àná kò níye méjì nínú. Lọ́jọ́ òní kò níye méjì nínú. Kódà lọ́jọ́ ọ̀la kò níye méjì nínú o. Àṣeyọrí sí Ìsìlámù kò níye méjì nínú o. Triumph of Islam, it's a divine order. Triumph of Islam, it's a divine order.
There is no God worthy of worshipping except Allah, the first and the last. Prophet Muhammad is Allah's messenger, the role model and the blessing to the world. ACADIP Nigeria, we are 25 years old, doing dawah since 1995. So far, so good, we have achieved a lot. Congratulations to the Muslim Ummah. Triumph of Islam, not in doubt. Triumph of Islam, not in doubt. In the past, not in doubt. At the present, not in doubt. Even in the future.